ọwọ́ gẹ́ngẹ́ ni wọ́n ní síwájú jó, ìdùnnú ní í ṣe atọ́kùn fáyọ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. A tún ti dé òde náà nù o. Gbogbo àwọn tí a rí a kí wọn, àwọn tá à tí ì rí à ń dúró dè wọ́n. Ẹ bá wa jí ẹni tó gbàgbé sùn lọ. Ẹni bá sùn kó jí òwe, kó jí òwe o. Ẹni bá sùn kó jí òwe àá. Ẹ wá gbóhùn ológùrò. Ológùrò ti wá ọba orin ká ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ẹ rí pé orin kò dùn lẹ́nu mi. Ẹnu mi dá ẹni ọ̀rẹ́ mi kan ó ní ọ̀rọ̀ tó ń sọ náà ni ọmọ ń sọ o. Ó ní mọ́ sọ pé ọkọrin o. Ó ní torí tó bá lọ ọkọrin tó bá ṣe àwo. Mo sì kúkú ṣàwo àbí ó kàn ń halẹ̀ ni kò yé. Nígbà mo ṣe àwo èèwọ̀ ó gbèjà ta ni ọ̀rá. Ikú Abíọ́lá èèwọ̀ ó gbèjà ìran Yorùbá. Bá a ṣe kójọpọ̀ ní gbogbo ayé sì rà á. Mo kí gbogbo ẹ̀yin èèyàn nílé lóko lódò lẹ́yìn odi ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa àwọn èèpẹ̀ Ọ̀túnba fún rẹ̀. Wọ́n èèpẹ̀ wọ́n mọ ìtumọ̀ àsìkò. Ọlọ́run ló fi rú wọn jíǹkí ìran Yorùbá torí ọlọ́pọlọ pípé ni wọ́n. Ọmọ wa mo fi jí olú òun náà ti dé Fíjì ọmọ tójọ́ mẹ́ta. Ó ti á jẹ́ ó tójọ́ mẹ́ta o. So mo ti fún ẹ ní ọkọ́ kọmọ roko lókù. Òun ti ẹ̀ gbìyànjú òun gbọ́ Yorùbá díẹ̀. Àwọn míì bẹ́ẹ̀ bá sọ Yorùbá tí wọn ò gbọ́ wá ń pọ́. Nígbà wọn bá ń sọ pé wá ń pọ́ fún yàn tó sì ń lọ ọbẹ̀ sí ẹni pé kò gbọ́ kan nu. Mo kí gbogbo yín o, gbogbo ẹ̀yin èèyàn wa. Mo kí amòfin mi pátápátá, amòfin àgbà alàgbà Ayọ̀ ọmọ tọ́tìn bàbá Òjèṣà. Ìyẹn yùn lẹ́nu rẹ ẹ mọ́mọ́ bínú. Ẹ ṣeun. Ìwọ̀nba Ìjẹ̀ṣà tí mo kọ́ lọ́wọ́ bàbá Ògèdèǹgbé ó ní mo máa tàtà lọ sí gbẹ̀gìrì àtànà. Mo máa tún ṣe lójoojúmọ́ ni. Mo wá máa ń rìn níwèé ìmọ̀ pọ́líṣì ẹ̀ lójoojúmọ́. Wọ́n sì sọ fún mi pé tí n bá pọ́líṣì Ìjẹ̀ṣà púpọ̀ jù wọ́n ní màá kàn rí pé Ọ̀yọ́ ni mò ń sọ ni. Mo bá yà fílẹ̀ jẹ́. Mo kí gbogbo yín o ẹ̀yin èèyàn wa. A ní dúró nítorí ẹ̀yin tètè. Fíjì pa gbogbo wọn lẹ́nu mọ́ pátá porongodo. Ẹnjíníà Fíjì pa gbogbo wọn lẹ́nu mọ́ kẹ́kẹ́ ò gbọ́dọ̀ pa àfàwọn tá a bá ní wọ́n sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi náà ti dé onílọ̀kọ̀ ọmọ àrélù ọmọ amúdàgíngí fi gbé àná ẹ̀ lórí. Oníṣẹ́ ikú ọmọ ọjọ́ba lólele ìlọ̀kọ̀ ọmọ àrélù aláàbẹ̀lọ̀kọ́ lórí àrélù mìíràn sẹ́lẹ̀ oníṣẹ́ orí láti ikú ni àbẹ́sẹ̀ ni bàbá yín ní bẹ́rí olórí ta ló lè bẹ́ tiwọn. Bàbá mo kí yín ẹ káàbọ̀. Ẹ kú wájú o. Ṣé ń gbọ́ mi? Wọ́n tó ti mute mi o. Ṣé ń gbọ́ mi? Mo kí gbogbo àwọn èèyàn wa pátápátá ní gbogbo ibikíbi tí wọ́n bá wà tí wọ́n ti ń gbọ́ wa. Bàbá amòye wa wọ́n ti dé. Amòye Bánkọ́lé Oyètúndé bàbá l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgún bí tá a ti jẹ kàkà tó wá mú kọ yẹn gan. Ẹ̀lẹ́ o ọmọ jógí oró àkàndẹ ń sọ. Mo kí yín ẹ kú dédé àsìkò yìí. Ẹ ṣeun. Ẹ mọ̀ rí náà ẹ mọ̀ rí lò á nífẹ̀ẹ́ lómi ìṣe yín. Tó ẹ̀gbọ́n mi pàtàkì Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yà àlejò wa pàtàkì lónìí wọ́n ti wà níkàlẹ̀. Ẹ jẹ́ ń fi ìyá wa hàn dáadáa. Ọlọ́pọlọ pípé ni wọ́n.
ṣé àmọ̀ pé ńgbà míì ẹlòmíì yọ lọ́pọlọ kò ní lẹ́nu gbogbo tí bá ń bẹ lọ́pọlọ rẹ̀ á máa bẹ́ẹ̀ ni kó tó gbé jáde ẹlòmíì sì rè Ọlọ́run fún wọn lọ́pọlọ ó tún fún wọn lẹ́nu èyí ò ní pé gbogbo iṣẹ́ ọpọlọ wọn ò máa jẹ́ fún wa pẹ̀lú ẹnu gbogbo ẹ̀ lọ́lọ́run fi jìn ẹ̀gbọ́n wa ló fi dá wọn lọ́lá ìyáàfin Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yà láti ẹgbẹ́ NINAS wọ́n ti wà ń kalẹ̀ kì í sún wọn ọ̀rọ̀ Yorùbá ò sún wọn rí ń jọ mo ti mọ̀ wọ́n a ti pè wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n ń jẹ́ wa níhò àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbọ́ yín wọ́n ní sọ fún yín pé gbogbo ìgbà tẹ́yìn náà bá ti ń pe Elédùwà yóò mọ̀ jẹ́ yín ẹ ṣeun mo kí yín pé ẹ káàbọ̀ ẹ kí àwọn èèyàn wa kí wọ́n lè bá àmọ̀ pẹ́yìn ni ẹ túra yín lẹ́ o èmi kọ́ ẹ fíjì bá mi tú Ọ̀túnba òjé mi náà ò tú fúnra mi. Ẹ filẹ̀ o àbúrò yín nìsín. Bẹ́ẹ̀ ni ẹ kú ilé o ẹ káalẹ́ o ẹ káalẹ́ o ẹ kú ìsinmi ẹ̀ní. Ẹ ṣeun ẹ ṣeun. Daddy Ademoye, nice to see you again, sir. Ẹ ṣeun ẹ ṣe káàbọ̀. Ẹ ṣe sir. Ẹ ṣeun. My one and only auntie, the only auntie I have from Ilesha land. Ẹ káàbọ̀, thank you so much. Ẹ ṣeun. So mo kí àwọn náà Lady Dúpẹ́ Àjàyí Gbádébọ̀ láṣẹ Ọlọ́run àgbà yín yóò dalẹ̀ ẹlẹ́dàá kò ní jẹ́ rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára Ọlọ́run ẹ gbó ẹ tọ́ ẹ fi ewu parí ẹ fi èrìgì jobi iṣu ọmọ òjìnà fún yín jẹ ẹ kú fẹ́ ìlú ẹ kú fẹ́ Oòduà. Ẹ ṣeun. Tó lára àwọn àlejò wa ni n tí a gbéyẹ̀wò lónìí ó le díẹ̀ ẹ la lọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ni má tàn mí ní bẹ́ẹ̀ kọ́ ẹnì kejì wọn tí wọ́n jọ gbọ̀n sí i bí ìgbà tá a bá ń gbọ́n ògì àwọn náà ti wà níkàlẹ̀ àǹtí Táíwò a ti wà lójú ọpọ́n ẹ darapọ̀ pẹ̀lú wa ní fóònù mi lẹ̀ ń pè é. Ẹ wọ́n pọ̀ mo ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ kan tán ni mo wà lẹ́nu iṣẹ́ lẹ́kùn yẹn mo ti ṣe tán ọ̀hún bọ̀. Ẹ ó dáa ẹ̀rí àǹtí mi Táíwò ọmọ Líjàdù wọ́n kọ́kọ́ pè mí pé àwọn ń bọ̀ o àmúra yín lẹ̀ o tó bàbá amòfin ọlọ́pọlọ pípé bàbá Ìjẹ̀ṣà alàgbà Ayọ̀tọ́tìn wọ́n ti wà ní àárín wa èmi ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́ bí n bá ti rí wọn báyìí kí n bẹ́rí ni nítorí wípé ọpọlọ orí wọn àti ọgbọ́n inú wọn kò sí tí ẹ ń tà lè fi wé gbogbo ẹ̀yin tẹ́ ń pe aago mi Yorùbá Gbòde ti bẹ̀rẹ̀ àìsí ìfẹ́ pa aago nítorí àwọn tí wọ́n ó sọnù tí wọn ò ní mọ̀nà tí wọ́n gbà lórí Yorùbá Gbòde tí wọ́n fẹ́ béèrè ìmọ̀ràn torí ẹ̀ láṣẹ máa ń fi kínní lẹ̀ ọ̀tọ̀ sí làwọn tí ọmọ pè bàbá Bárísítà Ayọ̀tọ́tìn wọ́n wà ní kalẹ̀ pèmí ti mọ̀ wọ́n ti pẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá wọn ò yẹ wọn ò gbò ìgbà míì bí iṣẹ́ Yorùbá tiẹ̀ ní ọ̀pọ̀jù ní o bí iṣẹ́ amòfin wọn lọ́pọ̀jù ní àìmọ̀ torí pé olùfẹ́ ìtẹ̀síwájú ni wọ́n. Àwọn ní ìbò tí ń bọ̀ ẹjẹ́ lọ dì í ẹjẹ́ lọ dì oje wọ́n ṣàlàyé ìdí ẹ̀ tí wọ́n rí ṣùgbọ́n àwọn àǹtí wa àwọn ní ìbò kíni kí tiẹ̀ ní bẹ́nu bò ọ̀hún alàgbà Ayọ̀tọ́tìn mo gbé yín kúrò nígbà tí ẹ tí láǹfààní láti kí àwọn èèyàn ẹ dákun ẹ kí àwọn èèyàn wa ná kí wọ́n mọ̀ pẹ́yìn ni. Ẹ kú ilé o ẹ̀yin bàbá wa màmá wa àǹtí wa bùrọ̀dá wa ẹlẹgbẹ́ wa àtàwọn àbúrò wa ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò yìí o. tó ẹ ṣeun. Olóòtú ẹ ṣé o, thank you for inviting me. A máa rí yín báwọn ẹ kú iṣẹ́ ìlú. Àṣẹ o, àṣẹ, àṣẹ. So, bàbá amòye mo gbé yín síta lẹ́ẹ̀kan ẹ láǹfààní láti kí àwọn èèyàn
a ní fẹ́ lòmíì ṣe yín láṣẹ Ọlọ́run. Bàbá ó yá ẹ sọ̀rọ̀ ẹ kí àwọn. Ẹ kú wájú o, ṣé ń gbọ́ mi? Dáadáa. Mo kí gbogbo ìjókòó, mo kí olóòtú, mo kí gbogbo àwọn àlejò wa lónìí àtàwọn tá a jọ máa ń ṣe ètò yìí lọ́sọ̀ọ̀sẹ̀. Mo kí gbogbo àwọn amòye tí wọ́n wà níkàlẹ̀, bàbá Ògbómọ̀ṣọ́, kí mi ò rí Dr. ọlọ́pọlọ pípé lónìí, ṣé wọn ò wá ní àgbò? Wọ́n wà, wọ́n ń bọ̀, àṣà ọ̀pẹ kò bẹ́ẹ̀ ọ̀nà ló jìn, àwọn náà darapọ̀ mọ́ wa láìpẹ́. Wọ́n fẹ́ wá ọ̀nà gbọ̀ngàn ni wọ́n gbà lọ ni. Anyway, inú mi dùn láti wà bí lónìí láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn èèyàn méjì tí wọ́n jẹ́ àlejò wa. Kọ́lọ́run fún wa ṣe o. Àṣẹ. So àwọn èèyàn wa ti wà ní orí YouTube bíi Bàbèṣùà, àwọn èèyàn wa ti wà lórí wẹ́bsáìtì Rifnote jẹ́ alájùmọ̀ṣe ìtẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń darapọ̀ mọ́ wa lórí YouTube. Nígbà míì a máa ń ní tó súnmọ́ 100 láti ọ̀dọ̀ wọn níbẹ̀. Mo kí àwọn náà wọ́n ti wọlé. Àwọn Rifnote ti wọlé, àwọn ni mo ní àwọn náà máa tó 100. Bẹ́ẹ̀ náà ni àwọn. Gbọ́ yín mọ́ o. Gbéyẹ̀wò yẹn. Ṣé ń gbọ́ mi? Ẹlẹ́kọ̀ọ́kan. N ta fẹ́ gbé ọlọ́mọdé àríjà Fúlàní máa sì rí wọn amọ̀ntàṣe fún wọn. Amọ̀ntàṣe fún àwọn àgbààgbà ń bẹ ní wọ́n bá ní fẹ́ nǹkan sí wọn lára. Mo wà lórí Yorùbá Gbòde, mi ò lè sọ̀rọ̀ lásìkò yẹ ayé mi pé àfẹn tó bá fẹ́ wọlé ló kù. Ẹ ṣeun. Tó mo ní iṣẹ́ ńlá òní ó wà níwájú wa. Ẹ̀là lọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ni, mátànmí ní bẹ́ẹ̀ kọ́. Kó tó di pé a tẹ̀síwájú láti máa bá ọ̀rọ̀ wa bọ̀. Ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo èèyàn ẹ rí wípé ètí a kò sí ní láti nǹkan bí ọdún 5 yìí, ó yàtọ̀ sí nǹkan tá a ti ń bá bọ̀ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ pé bóyá ká ṣe restructuring, bóyá ká ṣe tá a bá tiẹ̀ wá ṣe restructuring, bóyá ká ṣe kí ọlọ́mọdọ́mù yẹ ẹ̀ gbé. Àwọn Yorùbá wọn láwọn fẹ́ lọ, kì í ṣe àwọn nìkan. Àwọn ará Akwa Ibom, àwọn Igbo, Biafra, wọ́n ní ọ̀fọ̀n ti tọ̀ sí gbẹ̀gìrì kí ẹlẹ́kọ̀ọ́ kọ́kọ́ ẹ̀ lọ́wọ́. Wọ́n pọ̀ bámbám. Èyí wá ti lé, ó ti gbodò, ó gboko lẹ́nu bí ọdún 5 yìí. Tá a bá ní ká ka àwọn ẹgbẹ́ ajìjàgbara ní ọ̀kan òjọ̀kan tí gbogbo wọn ti ń pariwo wípé ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, tí wọ́n ń ṣe ìkéde káàkiri, wọ́n ń ṣe ìwọ́de, wọ́n ń tẹ̀wé jáde. Tá a bá ní ká kà wọ́n ní àsìkò yìí, wọ́n ti lé ní 100. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu a rò pé bóyá eléyìí ó tiẹ̀ tẹrí ọ̀rọ̀ òṣèlú bá. Kò tẹrí ọ̀rọ̀ òṣèlú bá o. Ń ṣe ni ọ̀rọ̀ òṣèlú ló ń lọ sókè sí. Ohun tó tiẹ̀ wá yà wá lẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a rò pé ajìjàgbara ni wọ́n, àwọn náà mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà mọ̀ ń darapọ̀ mọ́ àwọn òṣèlú. Àwọn èèyàn ní àwọn náà ti ń gba nǹkan díẹ̀díẹ̀, wọ́n ti ń bá wọn ṣe campaign, wọ́n ti ń pẹ̀ mọ́ àwọn olóṣèlú. Wọ́n ní ọ̀nà wo láwàá gbà, wọ́n ní àá tí í ṣe lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí àwọn kan ní ká máa lọ, táwọn kan sì tún ń polongo òṣèlú. So ìdílé ta fi wá ní ká mú wa, torí pé àwọn kan ń sọ pé ibo sọnù wo lẹ tiẹ̀ tún ń dì kiri. Àwọn kan ní á dìbò, ibi tí wọ́n ti wá bẹ̀rẹ̀. Mo ní ẹ̀là lọ̀rọ̀, ó ní bẹ́ẹ̀ ni,
èyí ò ní pé ká dìbò má tàn mí ní bẹ́ẹ̀ kọ́ wọ́n bẹ̀rẹ̀ látòrí alàgbà amòfin pàtàkì wọ́n rí lé wọ́n rí ta lórí ọ̀rọ̀ òṣèlú pàápàá tó jẹ́ pé ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ò sì ń ṣọmọ kékeré lórí ọ̀rọ̀ òṣèlú. Ẹ gbọ́ ná ẹ bá wa ṣe àlàyé ọ̀rọ̀ yìí ìbò tó ń bọ̀ ṣó wá yẹ àti gbọ́. Iye wa Yusuf Àìwénilọ́mọ mo dúpẹ́ tẹ́ pè mí sí orí ètò yìí mo sì kí àwọn bàbá mi àti àwọn màmá mi tí wọ́n wà ní ìjókòó àwọn àǹtí àti àwọn ẹ̀gbọ́n ẹ káàbọ̀ kò ní sú wa kò ní rẹ̀ wá o àmín o adélẹ̀ ìlérí lágbára Olúwa àmín. Ọ̀rọ̀ náà ni wípé bébí ṣe rí ni wípé ó yẹ ká dìbò gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń discuss ẹ̀ nǹkan tá à ń fẹ́ gangan fúnra rẹ̀ ètò ìṣèlú ni tí a bá ní kí a má dìbò kí ni reason tí àwọn èèyàn fi máa ṣe election boycott ìyẹn ní ká kọ́kọ́ gbéyẹ̀wò náà there is something called election boycott tí àwọn kan nínú àwa tá à ń jà fún Yorùbá nation tí wọ́n recommend wípé kí ni reason tàbí máa dìbò ń pàtàkì pa fẹ́ kúrò ní Nàìjíríà tí n bá ti gbọ́ yẹn máa rẹ́rìn torí wípé ibi tá à ń lọ gangan ọ̀nà kan la máa gbà débẹ̀ tó bá ṣe pé Yorùbá nation yẹn ṣe kábí mọ́ngòrò àbí fúrùtù ni a ti ká lọ́tọ̀jọ́ yẹn a ti lọ bẹ́ẹ̀ tó ní path tá a máa gbà débẹ̀ ọ̀nà tá a dẹ̀ máa gbà débẹ̀ yẹn báwo la ṣe máa rìn nígbà tá a bá ń sọ̀rọ̀ pé ká ṣe election boycott nǹkan méjì ló sábà máa jẹ́ káwọn èèyàn ṣe wọ́n máa ń ṣe láti sọ wípé election táwọn èèyàn fẹ́ ṣe yẹn kò ní legitimacy àwọn ò fọwọ́ sí láti fi ẹ̀hónú hàn ọ̀nà míì ni wípé tí wọ́n bá fẹ́ withdraw legitimacy kó nu election nìkan ìkejì ni láti get attention nípa ẹ̀hónú tí àwọn èèyàn fi hàn of international community wípé à ń fi ẹ̀hónú hàn o a support nǹkan tó ń ṣe nílùú ìmọ̀ o títorí bẹ́ẹ̀ a ní bá wọn lọ́wọ́ sí nǹkan tó ń ṣe tá bá wo ọ̀nà méjèèjì tá bá juxtapose pẹ̀lú Yorùbá nation does election boycott work? It doesn't. It has never worked anywhere. There are several literatures on election boycott. Àwọn Brookings institution wọ́n ti ṣe research lórí ẹ̀ tán ti release there and many other bodies and consensus ni pé election boycott doesn't work. Within 1989 and 2010, there has been about 171 threatened boycotts and boycotts across the world. Bóyá bíi méjì instances méjì péré ló gain ní nǹkan táwọn èèyàn fẹ́. Àwọn yòókù kò wá ṣe pé ẹ máa lose kò ṣe pé ẹ boycott nìkan ẹ tún lose àwọn nǹkan tó ṣe pàtàkì nínú gbogbo àwọn nǹkan tó kù. So gẹ́gẹ́ bí amòfin tèmi jẹ́ president làwa máa ń follow ó tí ní ti ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀ báyìí ibu Yorùbá gan máa ń pè láyàjọ́ tí wọ́n bá fẹ́ ṣe nǹkan lẹ̀ Yorùbá wọ́n máa pè àyájọ́ Bíbélì náà láyàjọ́ tiẹ̀ ọba tó gbọ́ ti Mósè létí òkun tó gbọ́ ti kinní kan mi mọ̀ bóyá kóra náà mo ṣọ́ọ̀kù kóra náà láyàjọ́ gbogbo nǹkan is based on precedent. Even scientific experiments are based on precedent. Wọ́n á wo behavioral pattern and no matter predict the future in theory and stuff. That's how it works. Now, since they are ní nǹkan tá a lè bójú wò lẹ́yìn nípa election boycott, láti fi judge pé bóyá ibi tá à ń lọ ó máa wúlò fún wa, mo rò pé yẹn náà ló yẹ ká kọ́kọ́ wò. Àwọn Ethiopian ní 1994
When you want protest against the ruling party, the opposition, what decide láti boycott the election? Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe pé wọ́n lose nìkan, wọ́n tún lose in many of the parliamentary seats. Out of 547 ruling party can protest against, wọ́n kó 484 ńbẹ̀. Wọ́n tún wá lose rẹpẹtẹ. International community tí wọ́n rò pé ó máa come to their aid. Àwọn yẹn sọ pé what is election, àwọn aláìwé ti fọwọ́ sí democracy làwọn dìbò fún. Ó ṣẹlẹ̀ ní Ghana ní 1992. Àwọn kan láwọn ò fẹ́ rolling, wọ́n ní stolen verdict ni, wọ́n ní ó ṣe kinní kan kò ṣe kinní kan, wọ́n boycott election. Ṣe ni rolling palẹ̀ mọ́ gbogbo parliamentary seats 189 out of their 200 seats ní Ghana ní rolling ziko. Ó wá isolate àwọn tó yẹ kó máa fún ní opposition, kó máa fún ní wàhálà. Rolling má wà ń jọba láti 1992 yẹn di 2001. Election boycott ò máa work. Ó ṣẹlẹ̀ sí wọn ní Lebanon. Àwọn Christian bẹ́ẹ̀ protest. Ẹ rí pé Christian àti Muslim wọ́n ní balance. As a matter of fact, Christian ló pọ̀ jù ní Lebanon tẹ́lẹ̀. Ìgbà tó yá àwọn Muslim yẹn bẹ̀rẹ̀ sí ní dilute population wọn. So ó wá dé stage kan Syria influence wọn pẹ̀lú àwọn tó ń pè ní Hezbollah. Ìgbà táwọn Christian yẹn tó lọ ṣe mistake tó boycott election. Ìwọ̀nba city táwọn yẹn tún control. Ṣé ni wọ́n palẹ̀ ẹ̀ mọ́. Wọ́n tún ṣe regress nìyẹn. Ó ṣẹlẹ̀ ní Cameroon náà ní 1997. Ó ṣẹlẹ̀ ní Zimbabwe, Zimbabwe àbí kí lórúkọ ọ̀bọ tó bá Mugabe contest yẹn tẹ́ bá rántí. Ó ṣẹlẹ̀ ní Pakistan, àwọn minority group kan wà ní Pakistan tó ń pè ní MQM. Nígbà yẹn, wọ́n ní about very minority, ethnic minority ni wọ́n náà oppress wọn. Kìnìkan. Ǹjẹ́ kí náà máa ṣe wọ́n lọ boycott election? Ẹni tí ó ní sympathy fún wọn Nawaz Sharif, ẹni tí wọ́n sọ pé wọ́n oppress tribe wọn, tẹ́ bá rántí Benazir Bhutto, òun ló wá lọ win. Tí wọ́n bá boycott election, narrow win ní Benazir Bhutto ní 1993. Tí wọ́n bá boycott ní ìwọ̀nba parliamentary seat tó máa ń nìyẹn tó bá gbé fún Nawaz Sharif, ìyẹn ní bá fọ́ọ̀mù ìjọba. Ẹni oppressor wọn ìbá máa wọlé bẹ́ẹ̀ torí pé ń withdraw ni Benazir Bhutto ṣe ráyè win. Ìyànà bá ń bẹ̀ o. Ẹ jẹ́ ká padà wálé sí Yorùbá nation. A fẹ́ Yorùbá nation. But international community kankan ò kì í bestow your sovereignty on any group. Local politics yín ló máa determine ẹ̀bẹ̀ bá ṣe gbé gbóná tó. Number one, tá bá sọ pé majority Yorùbá, a fẹ́ kúrò ní Yorùbá, a fẹ́ kúrò ní Nàìjíríà. Election wa gan láti reflect ẹ̀. Ẹ dákun kẹtó ní dìnnà kí n tó gbàgbé láàrin. Any international community wọn è bestow sovereignty. Tí àwọn tí ó wà lórí ìjọba tí wọ́n ń jẹ mùkúntùn tí wọn ò bá fààyè sílẹ̀ fún kọ́ tí international náà sì ṣe ṣé àwọn ò ní rí ìgbanú. Tó dá sí ọ̀rọ̀ láti fẹ́ dojúrú tán tẹ́ bá rántí ti àwọn Serbia tí Milosevic Slobodan Milosevic ara mistake tó ṣe bẹ́ẹ̀ náà nìyẹn. Àwọn tó wà bẹ́ẹ̀ wọ́n lọ boycott election fún bọ̀bọ̀ yẹn. Ìdí wàhálà bó ṣe wọ́n ènìyàn tó palẹ̀ mọ́ àwọn seats wọn. Ìyẹn lead sógun ẹmúyẹ àwọn èèyàn tó kú kí international community tó gun Kosovo war gbogbo àwọn wàhálà yẹn. Ẹ̀mí sọnù lóríṣiríṣi because ó ti consolidate ara ẹ̀ níjọba. Àwọn ìjọba náà pé àwọn èèyàn yín ló dìbò tán yan àwọn pípọ̀ ìsíbẹ̀ kí ni tiwa. Ẹni láti kọ́kọ́ reflect pé ẹ̀yin gan lẹ́ni dominant kìíní ní area yẹn aláti dominate káwa tá support Yorùbá nation àwa là ń rọ̀ lẹ́ Yorùbá náà. Níbi tí Yorùbá nation struggle dé yìí àwọn bàbá wa Professor Adéníran Adébóyè wọn á lè ṣe ẹlẹ́rìí sí mi pé à ń dúpẹ́ níbi tí struggle yẹn dé ni torí just some years back la máa ń ṣe meeting lóró òru wípé báwo la ṣe máa ṣe tá a máa take a message to the grassroots tó jẹ́ pé a take a life of its own tó jẹ́ pé ìyálọ́jà gbogbo àwọn èèyàn wọ́n á mọ̀ nípa Yorùbá nation tí àwọn ọmọ wa gbọ́ nípa ẹ̀ tá máa ṣe àti débẹ̀ ń sìn
tẹ́ bá ṣe internet sí ẹ rí several videos ẹ ráwọn èèyàn kan pariwo Yorùbá la fẹ́ ilẹ̀ Yorùbá là ń lọ àṣẹ mọ́ so níbi tá a bá dé àwa kan wà tí wọ́n wá dùn bẹ́ẹ̀ tí iṣẹ́ sì pọ̀ fún wa rẹpẹtẹ because nísìnyí time for negotiation tí election bá ti ń bọ̀ táwọn olóṣèlú dẹ̀ mọ̀ wípé àwa tá à ń support Yorùbá nation pọ̀ ìgbà yẹn ló yẹ ká bẹ̀rẹ̀ sí ní exact influence wa wípé ìwọ ò ní wọlé tí o bá sọ fún wa ibi tó dúró sí lórí ọ̀rọ̀ Yorùbá nation àwọn owó tá à ń dá tá a máa pariwo ẹnìkan kówó jẹ kíní kan ṣẹlẹ̀ wá kó fún tá a mọ bí wo ẹ ṣe ń lọ yẹn àwọn nǹkan tó yẹ ká máa ṣe gangan ni bá a ṣe máa sponsor àwọn èèyàn ti wa tá a mọ̀ tá a trust fún offices àwọn èèyàn kan lá máa dà wọ́n lédè ìrú níbi tó ń lọ yẹn náà àwọn èèyàn kan ló láti máa sọ nínú house yẹn pé ànígbà tẹ́ bá fún wa Yorùbá nation tí wọ́n máa rèsì bíìlì yẹn lójoojúmọ́ tó máa gbé nǹkan gbóná tí ẹ bá kọ mo ti gbàgbé ẹ̀yin àgbà ṣe máa ń pòwe yẹn pé tẹ́ ẹ bá kọ aṣọ fún ọ̀bùn àlùgbò àbí nǹkan tá a fẹ́ ṣe nísìnyí pé a fẹ́ kọ aṣọ fún àwọn ọ̀bùn wọ́n dẹ̀ máa bá wa lùgbò tí wọ́n bá dìbò lẹ́yìn wa tí a ní leverage tí a negotiate nǹkan kan a lè rí nǹkan kan nothing venture nothing gain a ní láti mú lára àwọn olóṣèlú yẹn ká identify pé ẹ̀yin wo gọgọlẹ support Yorùbá nation kí ni stand yín time fún wa láti negotiate ní kí ni timeline yẹn lórí nǹkan táwọn èèyàn fẹ́ nǹkan táwọn Yorùbá fẹ́ lélẹ̀ ibo ni wọ́n dúró sí lórí ọ̀rọ̀ yìí we are not negotiating bóyá a fẹ́ o bóyá a kọ̀ o bí mo ṣe ń wo yìí o lójú ọmọ kékeré tèmi o wọ́n máa ṣe election next year o tí wọ́n bá dẹ̀ ṣe ẹjọ́ o ẹ má bínú o èmi ni mo gbé fún nǹkan kan sínú blow that thing I'm on Zoom so èmi mo fi nǹkan kan sínú oven mi wá mọ̀ bó ṣe mú smoke wá so ẹ má bínú ẹjọ́ so a ní láti mọ̀ bá ṣe máa negotiate wípé ibi tá à ń lọ rè because tí a bá ní tó bá ní fóònù lẹ́gbẹ̀ẹ́ ẹ bá wa pa ó ń ṣe gbohùngbohùn fóònù kan ń ṣe gbohùngbohùn ẹ ṣé o ẹ ń tó ẹ dákun ẹ̀yin amòfin ṣe ti mójútó fún ẹnìkan ló pòwe kan ó ní kò sí bí ọkùnrin yóò ṣe dáná tí wọn ò ní dáná súnlé. ẹ má bínú. òwe àtijọ́ nìyẹn o. ìdí tí èmi fi ń sọ wípé ó yẹ ká ní ẹnu ibi tá a ti lè sọ fáwọn international community pé àwa là ń control environment wa gan ibi ìbò ni tó bá rí i pé àwọn tó represent interest wa ló wọ offices la máa sọ fún wọn àwọn yẹn ló máa put pressure because téèyàn bá ti lose leverage ní government ó difficult láti pé kán gbóhùn ẹ níta because àwọn ìjọba òkèèrè tí a ní láti bá deal àwọn tó wà níjọba ló likely kan máa bá sọ̀rọ̀ jù àwọn èèyàn máa fi protest kọ lẹ́tà lọ bá wọn ni à ń láti lè put pressure nínú àwọn èèyàn wa tá a bá gbé wọlé ló máa wà ní National Assembly ló máa wà ní State Assembly lá máa ní wọn lára bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ ká ṣe bíìlì bó tiẹ̀ ṣe lọ́sùn nìkan láléèyàn tó pọ̀ sí wípé ẹ jẹ́ ká ṣe òfin wípé a fẹ́ lọ pé Ọ̀ṣun fẹ́ ṣe referendum ti wà lọ́tọ̀ wípé Yorùbá nation ibo la dúró sí ìgbà tí a bá gbé láti inú system fúnra ara ẹ̀ ni ó tó máa ní impact ní òkè but tá a bá dúró tí a ní leverage protest nìkan kò sábà fún ènìyàn ní òmìnira you have to play your local politics and influence yín tẹ́ bá ṣe lè assert ẹ̀ tó ní area yín tẹ́ bá wò àwọn ọmọ Ìgbò àwọn náà fẹ́ lọ Yorùbá fẹ́ lọ Middle Belt fẹ́ lọ South South fẹ́ lọ nínú regions mẹ́fà tá a ní Nàìjíríà in principle kí ló dé gbà yẹn tí a ṣe dìbò yẹn àwọn èèyàn sí Senate tó máa change òfin akọ́fẹ́ referendum síbẹ̀ because àwọn tó ń sọ̀rọ̀ yẹn wọ́n abstain wọ́n fẹ́ isolate political operation
from nǹkan táwọn fẹ́. Meanwhile, nǹkan tẹ́ ẹ fẹ́ yẹn gan is essentially political. Ẹ jẹ́ kí n mẹ́nu dúró bẹ́ẹ̀ yẹn náà mà. tó ẹ ṣeun tó ẹ̀yin èèyàn wa tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé à ń gbọ́ ohun amòfin Ayọ̀ Tọ́tùn. Àwọn ń sọ fún wa pé ó yẹ ká dìbò, pé káwọn èèyàn mọ̀ tiẹ̀ ronú pé àwọn ó boycott ìbò, ìpé ìbò iṣẹ́ ó yẹ ká dì í. Kó tó di pé n ó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fi àwọn èèyàn wa tí wọ́n wọlé, àwọn lókọlókọ tí wọ́n wọlé nígbà tí wọ́n ń sọ̀rọ̀. Màá bẹ̀rẹ̀ látorí ẹ̀gbọ́n mi, ọ̀gá mi, Jagun Oòduà, Olóyè Tọ́lá Adéníyì Ògúnnágbòǹgbò nínú iṣẹ́ ìròyìn látìgbà táwa ti wà léwe. Bàbá, mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kújọ́ mẹ́ta. Àgbóhùn yín o. Bàbá, mo kí yín gan ni o, ẹ kú iṣẹ́ takuntakun fún orílẹ̀-èdè Yorùbá àti gbogbo àgbáyé. A máa júṣe fún wa, ẹ ṣé gan ni o, ẹ kú ohun. Àṣẹ o, mo sì dúpẹ́ àkàrà ọjọ́ ìbí tẹ́ fi ránṣẹ́ sí mi. Gbogbo wa la jẹ́ níjẹ̀jọ́, bàbá Adébóyè náà jẹ́ ń bẹ̀. Lóòótọ́ ni ẹ kú wájú o. Jagun, ẹ káàbọ̀. Okay, my brother, ẹ kú lẹ́wọ̀, ẹ kú iṣẹ́. So lára àwọn lókọlókọ tí a tún ní àárín wa níhìn, òun náà ni dókítà ọlọ́pọlọ pípé tí wọ́n ń ṣiṣẹ́ ọpọlọ lọ́jọ́ gbogbo àti lọ́pọ̀lọpọ̀. Dókítà bí Oyèfúlẹ̀, ọmọ àwọn ti jẹ bàbá ọba ní Gbọ̀ngàn. No, Professor Adébóyè ti sọ mí di ọba lọ́la ní Gbọ̀ngàn. Olóòtú ẹ ṣé gan ni o. Thank you very much fún program yìí. Oòduà adẹ́gbé gbogbo wa o. Àṣẹ. Thank you. Àṣẹ. Ẹ ṣeun. So a ti gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ láti ẹnu amòfin Ayọ̀ Tọ́tùn. Àwọn ní ìrírí ní múni gbọ́n. Wọ́n ní ò ní experience ọlọ́gbọ́n, who be your teacher, bí àwọn èèyàn ti máa sọ. Bí àwọn ṣe sọnù pẹ̀lú ìrírí tí wọ́n kó sílẹ̀. Mo ní ẹ̀là lọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ni, má tàn mí ní bẹ́ẹ̀ kọ́ o. Ìyá wa, ẹ̀yin dà, kí lẹ̀yin rí lórí ọ̀rọ̀ pé ká dìbò? Àwọn kan ní kájèkúrú kó tán, a tún gbọ́nwó ẹ̀ sáwo. Ẹ bá wa ṣàlàyé, ẹ gbọ́. Wọ́n ní ká kóra wa jáde ká lọ tẹ̀ka. Ẹ ṣe wo gbogbo ilé mo kí yín lẹ́ǹkan sí o. Ṣé rí ibi tí barrister Tọ́tùn gbé ọ̀rọ̀ yẹn gbà? Wọ́n gbé gbà bí ìgbà téèyàn ń bu ọ̀rọ̀ láàrin méjì ni wọ́n gbé gbà. A ti kọjá election boycott o, barrister. A ti kọjá gidi gan a long time ago. But ṣé rí election boycott is a matter of wípé èmi ò bá yín dìbò, but you're not stopping the election. Election yẹn is still going to happen. The election yẹn bá dẹ̀ happen in Nigeria, lives are at stake. Ṣé rí gbogbo àwọn ìlú tẹ̀ ń pè tẹ́ fi ń ṣe example yẹn? I don't know whether you are a politician come lawyer or you are just a lawyer, but you are sounding highly political. Ẹ̀yin sọ̀rọ̀ bí politician. Ṣé ẹ mọ̀ pé politician wọn ọ̀dẹ̀ ní nǹkan kan ju wípé kán ṣe election, kán win election. Lóṣooṣù tó bá dẹ̀ ti win position every month kán lọ sábùjá lórúkọ àwa tá a ṣe election tá a ṣe nǹkan kan wá lọ gbowó akówó sápò. Ìsáà sì fi pé owó yẹn náà tó bá gbà wọ́n á fi ṣe nǹkan kan fún wa, at least wọ́n á lọ wọ́n á gbà. Dream tí wọn ibi tó mọdé nìyẹn. With their work, we cannot work for the whole of the rest of us, for the middle belt, for the southwest, for the southeast. So election boycott ẹ̀yin sọ yẹn kò lè work mọ́ Nàìjíríà. Ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá election boycott. Because once you boycott ẹni sùúrù, ẹ bá boycott election, ẹni sùúrù. Ẹ bá boycott election, àwọn ọ̀mí ni pé ẹ̀yin kan lè ṣe election yẹn, ó yìí máa ṣe election yẹn, àbí? Tó bá dẹ̀ ṣe election yẹn,
The government owns all the powers of state. Àti INEC o, àti ọlọ́pàá o, àti police o, àti tọ́ọ̀gì o, gbogbo ẹ̀ ló pé sí wọn lọ́wọ́. So nǹkan tán bá declare náà ni máa gbà. Whether you boycott the election or not, like he said, wọ́n á ṣe election wọn. And the results may not favor you. I may favor you, but I doubt it. But what we are after now, I think everybody's on Ninas by my name. That is Nigerian indigenous nationalities. What we are after is that Toba win, Toba election yeton, kí ló fẹ́ fi govern wa. They will need to govern us with a constitution. And that constitution is the problem. In that constitution, Barrister Totten is sọ̀rọ̀ pé system, I'm a one system, I'm a share. That system has been locked against us. If you read that constitution from beginning to the end, they owe you nothing. And you are a lawyer. Kò sí nǹkan kan tí constitution yẹn fi favor wa from beginning to the end. They are holding on to everything. And they have succeeded because whether we were foolish, whether we were naive, whether we didn't see what was happening in time, I don't know. But they have succeeded. They are holding all the powers of INEC. Everywhere you go, what if Fulana is everywhere? It's just a matter of who could dominate space. You cannot dominate your space. Yoruba land, what it gbogbo space wa mo wa lọ́wọ́. The only thing to put on they can drive off that land. And I think that's their problem too with Kaduna, with Benue, with Plateau, with the East. Every day, on stress every day. So shari election, yes, so begin almost it's not a matter of election boycott. Our problem is that election must not hold. And it cannot hold. Because like I said, and I will keep repeating it, lives are at stake. Whether you accept it or not, they are killing already. They are invading us already. And once that election is going to give them another 4 years or 8 years to finish their conquest. That's what they are going to do. And we cannot allow it. We say no Atlantic in Yoruba fair war. So they can't be seen Birawan sing. But somebody lay in sing what it affect back. Daddy. Both borders were Fulani around there. Fulani law and custom, àwọn law and immigration, àwọn law Burutai wà ní Ondro de wà ní Togo. Allah ni Shaki Ondro de wà ní I think Cameroon. What is around everywhere. All that you call ẹbí wọn wá starting from Futaja or to wọn Nigeria. And they cover fún wọn. Our neighbor, we cannot carry guns. You cannot even in the middle belt. Only at that time of Nimulo so Kolason Balowa. They have nothing to defend them. So, talking about this thing in isolation of Yoruba, we are just wasting time. Abani can try it in isolation. Nǹkan tó ṣẹlẹ̀ Awólọ́wọ̀ náà ló máa tún ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ Sójúkú ló máa ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí Adakaboro ló máa ṣẹlẹ̀. That's why we all decided to come together to form this association. Everybody wants out of Nigeria. We are not interested in any election. Sovereignty wa padà no. People that election, that's a constitution. Don't let us clutch at straws. What we need now is to get our land back, our sovereignty back. And the only way we can do that, constitution govern after win election, we have to pull it down. It must be pulled down, must be delegitimized. It is a legal document, but it's not a legitimate document. You are a barrister, you should know the difference between legality and legitimacy. It is not legitimate. It's a shame and a pity that now no nonsense. Igbo no ba won se Professor Nwanko Obasanjo no se inu e, but it's done, it is done. We are not apportioning blames to anybody. We are not interested on who did what now because it's a waste of time.
kò sẹ́ni tó gbé Nàìjíríà tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Nǹkan tó wà nílẹ̀ sí ni pé a need láti kúrò ní Nàìjíríà. And the only way we can leave is not by allowing them to have an election that will give them another 4 years to invade us, to make us more slaves in our country. Already gbogbo nǹkan àlùmọ́nì tá ní, gold ni o, gypsum ni o, excuse me, oil ni o, gbogbo ẹ̀ wọ́n ti kó dání. Ẹ̀dí kan tún ti mú NNPC, wọ́n ti sọ the corporate body. Ara wọn náà kó jọ síbẹ̀. So please, ẹ má jẹ́ àfikíní ìṣeré Barrister Totin. Eré lẹ fi ń ṣe tẹ́ ń gbé ọ̀rọ̀ Ethiopia, ìgbà kan àlọ́kan. Let's talk about Nigeria. Let's talk about Nigeria as it is now. Whether I boycott election, nobody is interested. We are not boycotting any election. There will be no election. That is what we in the alliance group are saying. And Edemari, people lóòótọ́ there will be no election. Already, èṣù ti bọ́ sáàrin wọn, ó ti lóṣù tí wọn. Wọ́n ọ̀dẹ̀ lè rójú tú nǹkan kan mọ́. Ju wípé conversation tó ń fẹ́ nìyẹn. That the people want their sovereignty back. They will come back to the table and discuss it with us. So that is my own opening salvo. So ẹ ṣeun o ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé nílé lóko lódò lẹ́yìn odi, orí ètò Yorùbá Gbòde ni ẹ ń wọlé sí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ ni, ṣé ìbò ó wà bí ò ní síbò, ọ̀tọ̀ ní boycott, ọ̀tọ̀ nípa àti ẹ̀ní, kò tiẹ̀ ní sí ìbò. Mo ń retí ọ̀kan lára àwọn èèyàn wa tí wọ́n fẹ́ tún dá sí ọ̀rọ̀ yìí. Àwọn náà ni I'm expecting Professor Ofiong Akwa is going to speak in English, but I haven't seen him. He is busy. He has asked for the block between 3:45 and I told him that it will be possible, but it's not here. So I'm bá ètò wa lọ. Wọ́n ti ṣe àlàyé fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ dákun kí ẹ tó máa lọ, ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. No election and election boycott. Ẹ bá ń ṣàlàyé ẹ̀ torí ẹsẹ̀ tí ó ti dàpọ̀ mọ́ra wọn nísìn. No election or election boycott. Ìyàtọ̀. Ẹ ṣe mọ̀mọ́. Ṣé mi lẹ direct question yẹn sí? Bẹ́ẹ̀ni mà. Ó ti sọ fún yín. Wọ́n ní election boycott is a matter of wípé àwọn èèyàn kan wá kàn decide ilé wọn, a group, wípé ń jọ yẹn àwọn ò ní ṣe election, àwọn á jókòó lé wọn. Mo ò ní dìbò. That is election boycott. Wọn ò ní dìbò. But they will allow the election to go on. We are saying we will not allow that election to even come to síbò rárá. Débi pé nìkan wà pé òun boycott. Ẹ̀yà ó pé òun lòún win. Èèyàn mẹ́wàá vote ní wọ́ọ̀dù kan, wá ní èèyàn 100 ló vote bẹ́ẹ̀, ayé ò yọ. There will be no election. And if by any means they use force láti fi ṣe, àbí wọ́n lo power of gun or whatever, and tó bá win election yẹn, there will be no Nigeria for that person to govern the following day. Torí ṣẹ́rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ọmọ sọ pé lives are at stake. Ẹ̀yin tẹ́ wà ní abroad, you really don't know what we are going through. If there are anybody here tó jẹ́ pé Nigeria ló ń gbé, they will tell you that in fact àwọn ọgbọ́n tó fẹ́ lọ campaign, how are they going to campaign? So possible fún wọn láti campaign ṣá. When they go anywhere you stop now, dúró tọ̀ ó ṣe wọ́n kidnap ẹ̀, wọ́n mú ẹ wọnú igbó lọ, wọ́n ní ọlọ́mú 100 million wá, ṣáwọn lè ṣe yẹn. Àwọn ọgbọ́n bọ́ ṣe fẹ́ campaign, we don't know. So mi ò rò pé there will no election because the risk is too much. The security is a problem, and like I said, end result will favor our ordinary citizens because it means that they will go and collect throughout the federation. 1,500. Elective contest elective positions. So why should we allow 1,500 people to call our almost 200 million? See wàhálà. Tí wàhálà bá dẹ̀ di, wọ́n á sá lọ, ẹ̀yìn sọ wọ́n fẹ́ ṣe meeting lásán. Ẹ máa ṣe ń rí wọn, ẹ ṣe ń pa ẹ̀ ń ka pípà. Wọ́n fẹ́ ṣe meeting lásán.
láti decide whether chairman wọn máa dúrà bí pé gbogbo wọn gbé plane wọn gbọ̀nà London lọ wáyé tí wọ́n ṣe dúró ṣe meeting yẹn bí kan jẹ́ káwọn area boys wá bá wọn bẹ̀ bí wọ́n ti ń ṣe kan fi yé wọn pé meeting rà nínú election wọ́n ní kẹ́yìn gbogbo yín lẹ kàwé tí ò kàwé nínú yá àti tó ti ṣe governor 4 years Fúlàní ń peṣẹ́ fún yín wípé ẹ lọ gba fọ́ọ̀mù 100 million ẹ̀yin náà dẹ̀ lọ gbà can you imagine ẹ̀yin mélòó yàrá mélòó ló wà ní Aso Rock ẹjọ́ nítorí Ọlọ́run how many seats are there for a governor for a president to sit on gbogbo yín dẹ̀ buy into it mo mọ̀ náà we should give them some consideration ni pé gbogbo wọn ní fáìlì wọn ó ti wà blemished gbogbo wọn láti ṣàṣemáṣe èyí tó kówó local government jẹ èyí tó gbowó project jẹ èyí tó èyí tí WHO kó wá sí Nàìjíríà tó kò jẹ fine but people do it every day and will they kill you because of that if you say no gbogbo yẹn 100 million bóyá kẹwọn paper lẹdẹ san you didn't pay ẹ lọ ń contest rẹ ẹ wo wàhálà tán dálẹ̀ sí ra wọn lọ́rùn sí àwa ń wo sinimá làwọn telenovela làwa ń wò torí Ọlọ́run ló bá wa ṣe bọ́n tiẹ̀ ṣe gbà láti lọ ṣe kinní yẹn it make things a lot easier for us no yeah, no, there is no election no that is what Nina is saying èmi ò mọ nǹkan tí àwọn politicians ń sọ o but ọ̀dà ẹ̀ngbà tí Nina ní kò sí kìíní ṣé wọ́n lọ ilé ẹjọ́ ni àbí ó ní ìyànjú kan tí wọ́n máa gbà tí ìbòhùn fi ní wáyé àbí torí irú ẹjọ́ bíi ti bá wọn àǹtí àdè lọ sí ilé ẹjọ́ kóòtù fúnra ara wọn nígbà tá a ní ilẹ̀ constitution is not legitimate ṣé ẹjọ́ tó fẹ́ dá lórí àwọn tó fẹ́ dájọ́ ẹ̀ ṣọ́ lẹ́nu láti dá ni wọn lẹ́nu láti dá àwọn kóòtù fúnra rẹ̀ is illegitimate the situation we are in Nigeria is illegitimate and they know it these people know it the people in government know it but like I said every month wọn pocket several billions lórúkọ wa wọn padà wá wọn á ná ìtàn máa ná wọn á ṣe oore fáwọn ọ̀rẹ́ wọn àtàwọn ẹbí wọn tó wù wọn láti ṣòre fún kí the rest of us lọ hang àbíṣẹ́ fẹ́ sọ ẹ wo gbogbo bó ṣe ń kidnap àwọn ọmọ ọlọ́mọ láti jọ ìsìn kí wọ́n ṣe ń gbẹ̀ ṣé ká lọ́mọ wà láàrin àwọn ọmọ tó ń gbé yẹn tí wọ́n bá sọ fún mi pé látòrí Ọ̀ṣínbàjò wálẹ̀ wọn ò mọ̀ pé àwọn ọmọ ọdún mẹ́wàá tó kó ní kí lorúkọ school yẹn ń Kaduna Baptist school yẹn wọ́n drape àwọn ọmọ yẹn wọ́n sodomize wọn you can't tell me you don't know they can't tell us they don't know now irú àwọn ọmọ yunifásitì tán kó lọ tán máa kó lọ sí inú igbó tán máa lọ rè bẹ̀rẹ̀ sí ní bá wọn sùn bẹ́ẹ̀ ṣé àwọn ń gbàdúrà àrú ẹ̀fọ́ ọmọ tiwọn lórí ẹjẹ́ ọ̀rọ̀ ibi tọ́rọ̀ ìdé ń sìn our lives are at stake kò nídìí ká fọ ọ̀rọ̀ bò fúnra wa mọ́ we need to tell each other the truth and the truth is that we cannot continue like this and it is this constitution that is enabling them and that constitution tó enable wọn yẹn òun náà máa lò tó bá jẹ́ constitution election nìyí that constitution náà máa lò láti fi govern wa and that is why we refuse to be governed under that constitution and the only way we can make that refusal known is that there will be no election under it no election no nǹkan tó bá gbà lájẹjọ máa fúnra wa. Thank you ma please for people are just. ìyáàfin ṣé mo lè sáré react. ẹ sọ̀rọ̀ ìṣẹ́jú méjì láti fèsì tí wọ́n sọ lẹ́yìn ìgbà náà I'm going to bring Professor Akua in. Okay, go ahead sir. this abuse mind àwọn ọmọ mi wà Ọ̀túnba pé èmi ò ń ṣe olóṣèlú o mi ò dẹ̀ kárí káàdì òṣèlú kankan I'm a lawyer and I'm a Ìjẹ̀ṣà man kì í gbà. ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ o but struggle yìí òun ṣe struggle tí èèyàn lè win on emotion it is one of strategy. a lè sọ pé constitution yẹn alàgbà barrister Ògèdèngbé ń bí mi sìn pé ṣé mo support the constitution mo ti wà against the constitution yẹn láti 1979 gan. About 20 years ago I wrote an article detailed against the 1999 constitution and a bad law remains the law until repealed. Òfin yẹn ló ń govern àwọn àdọ́lá àwọn tó lọ sí kóòtù tán ní àfẹ́ṣègbà kóòtù tẹ lọ síwájú ẹ̀yìn bẹ́yìn náà ṣe sọ under constitution yẹn ló ti derive authority tó ń lò ibẹ̀ ló ti máa dájọ́ yín. Nǹkan tó jẹ́ strategy tèmi rí tá a lè bẹ̀rẹ̀ sí ní lò number one tí ta ní láti kọ́kọ́ ṣe awareness inú mi dùn pé awareness ti wà it might not be enough yet but awareness yẹn ti wà ó ti dé àwọn ibi tó yẹ kó dé. Nígbà tí ẹ sọ̀rọ̀ ń sìn tẹ́ ní bí 1,500 péré ni àwọn tó ń dagbo aláàmú yìí ṣé bí
election fúnra democracy is about numbers. Since that we have any number yẹn kí ni negotiation wa ò ti ṣe gbé àwọn èèyàn wọ offices? Why are we not negotiating to position people in strategic places? Tábẹ̀ sí ní fara ni wọ́n tó ipá wà wà ní majority. Tábà bẹ̀rẹ̀ sí ní dẹ́gbọ́n tábà ẹ̀yin lẹ́sọ̀ sìn ẹni the prerogative of violence pé ọwọ́ wọn ló wà wọ́n ní tọ́ọ̀gì wọ́n lọ́lọ́pàá wọ́n ní sójà kí lè wá fẹ́ fi present election from happening nígbà tí ọ̀dà kan jókòó síbi kan tó ń tọ́ra ẹ̀ jẹ́ nìyẹn. We have to go headlong and confront the monster, and we have to play it on the turf. Ibi táwọn èèyàn ti máa bẹ̀rẹ̀ sí ní hate wa ni pé tó bá rí i pé àwa no system àwa la dẹ̀ ní majority, the international community ò ní choice. But tá bá dúró outside the system àti lose leverage. Akọ̀dé máa pa election oníṣẹ̀lẹ̀ wọ́n á ṣe wọ́n á kàn kó sójà síta wọ́n á dẹ̀ declare result. Àtún wá ní lẹ́nu ọ̀rọ̀ nínú ìjọba because I negotiate nǹkan kan nígbà tí ọba fi ìyà jẹrẹ ẹ̀ ní mọ́mí wa ẹ ṣe. So ẹ ṣeun mo sì máa fi. Ẹjọ́ àǹtí ẹjẹ́ ń sáré dán wọn lóhùn kí n tó gbàgbé. Ṣé rí ọ̀rọ̀ yìí pé mo sọ fún yín system tẹ́ ẹ̀ ń sọ yìí ẹ fẹ́ wọ system. How do you enter the system? Do you know how badly that constitution has been worked against you? Ẹ̀yin tẹ́ fẹ́ wọ system south everything anything they don't want tí ò tẹ́ wọn lọ́rùn ní north yẹn they will vote it out because wọ́n pọ̀ jù wá lọ. Wọ́n ti structure kìíní ẹ̀ such a way you know now ṣebí lawyer ni they have more senators than you. So anything you take to the house is dead on arrival. They have more House of Assembly members than you do. So even if you decide to do strategy, there's nothing you can do legally in this country. The only thing that the constitutional force majeure to declare a force majeure with them, and we refuse to go forward further with it. And I thought I will declare this thing in 2020 December. Under normal condition, one mọ bí tá ń gbé o wọ́n mọ bí tá ń rìn sí à ń rí rárá lójoojúmọ́ kò sí nǹkan kan tó fẹ́ ṣe because what we have done is legal and it is legitimate. It is our right. Self-determination is our right. No, we don't need anybody's permission. Àti foreign power, àti local power, kò sí, and we don't need anybody's permission. All we need is àkàwà lórí ilẹ̀ wa, geographical space, ancestral space, Ọlọ́run fún wa. Ká ní culture wa, ká láwọn èèyàn wa, ká ní language wa, which we have. Wọ́n dẹ̀ sọ fún wa ní UN pé àdé ní flag, àní constitution, àní gbogbo ẹ̀ láti ní ready. If that's the strategy tẹ́yìn sọ. Èyí tó kù ká máa fi ṣe final kìíní yẹn kò ṣeé sọ lórí kìíní torí infiltrators àti wọ̀ bíi. Àwọn tí ó yẹ pé they just came to hear kí ni nínú àṣẹ plan. Ṣadé Olúkà àkókò ní sọ̀rọ̀ bó bá sọ̀rọ̀ títí kò ní gbé call. I don't trust anybody. So we give out only the things that àsìkò bá tó láti give out. Don't worry about the system. I don't know the strategy. But that I'm telling you, as a lawyer, is illegitimate. And we are not ready to listen. It infuriates us when people talk like this. That in the last 60 years. I told you, when they are to try is treasonable felony. Divide the region. Wọ́n yọ Midwest kúrò ńbẹ̀ wọ́n tún yá gbà tí wọ́n rí pé èèyàn ò stop ẹ̀ wọ́n kúkú tì mọ́lé Adakaboro ìyẹn náà the same thing wọ́n pa Ojukwu 3.5 million Igbos àbànà 1.5 lọ́dọ̀ tiwa náà torí wọn àwọn yẹn tó bá ń sọ̀rọ̀ tí wọ́n nìkan ló ń kà máa ń sọ fún ẹlẹ́yìn máa ká tọ̀dọ̀ wa náà we too lost people in the war ìtí òkú gbogbo ọlọ́wà lóṣòdì ń bẹ̀rẹ̀ apá kan ẹsẹ̀ kan tá à ń maintain wọn. When I was in university, Governor Rotimi láti pè wá sí ọ́fíìsì ẹ̀ ni was the governor of the West nígbà yẹn pé ká jọ nítorí Ọlọ́run Yorùbá ló pọ̀ jù lóṣòdì yẹn ká wá owó àwọn ní ìdí owó láti fi maintain wọn owó oúnjẹ wa náà gbà lọ́ fi maintain àwọn people yẹn kẹ́lẹ̀ mọ́ ẹ pa àti wà ń di problem yìí tipẹ́. So please ẹ má jẹ́ ká kí ní ìṣe joke àǹtí ẹ̀jọ̀ ẹ má jẹ́ kó fi ṣe joke ẹ má jẹ́ kó is a painful matter. It's a very very painful matter to all of us here. If you know what we sift through every day, what we go through every day, ìmí ìwà ti jẹ́ pé èèyàn ti ẹ̀ lè gbé jáde. Ṣé bá gbé jáde ẹlòmíì máa dákú sí yín lọ́rùn mi. Wípé nǹkan báyìí ló ń lọ tán ní lórí ilẹ̀ Yorùbá, lórí ilẹ̀ èdè wa, nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Tó ń force lé wa lórí. Ẹ wá sọ pé wọ́n á ṣe election yẹn whether they like it or not. Yes, ẹni máa kú ni, but ẹni tó máa kú á kú.
They may think they have the monopoly of guns. Thank you, ma. Surprised. Be surprised. Thank you, ma. At this junction, I'm going to call, please, once again, all our participants who are on this forum, I thank you for your patience. I changed to English because of my brother, Professor Ofyong Akwa, is going to talk for about 5 to 7 minutes. Then after that, I'm going to also invite my Oga, Jagun Odua, to address us, if he likes to, for about 3 minutes, and Baba Moye, then we will throw everything into question. Right now, let's go to Professor Ofyong Akwa. All of us, we know Professor Akwa is more or less, one of our Moye of Yoruba Gbode, when we can get hold of him. Welcome, sir. Thank you. Thank you very much, Haja. I think I will list Amoye as one of the titles in my CV next time. I'm very grateful. So thank you for having me. Yes, you have it. And let me apologize for actually not speaking Yoruba. As some of you know, I grew up in Lagos. I went to schools in Lagos. I studied Yoruba language. I used to get like A in Yoruba language. But I don't know what happened. I have forgotten most of my Yoruba. It's a mystery. But it's better I speak to you in English so that I can really clearly convey what my opinions are on the issue that we are talking about, which is the election. Let me, first of all, just briefly let everybody know I am the leader of Ibom People's Movement, the purveyors of Ibom People's Republic. We in Akwa Ibom, 9 million Akwa Ibom people, we want our own country. We are very aware that we have not been able, so far, we don't seem to be an issue in the country yet. But we have been working very hard to make it very clear our position on the coming election. We've made it very clear. We've made it clear that no problem with the election, but the election has nothing to do with 9 million Akwa Ibom people. We know that very clearly. But I'm going to address that election, which is what Haja asked me to address directly. Let me use an example of my life. Because as you know, I'm not a political scientist. I went to medical school. So a lot of times I rely on my life experience. There is an article written in, I think it's Premium Times by Owe Lakemfa that I read recently. And that is what was in my head as I was preparing to come to this forum. Owe was writing about the death of Mikhail Gorbachev, who was the last president of the former Soviet Union. And something struck me. I was like, interesting. I lived there. When Gorbachev became head of state, I worked in hospital number 53. I did residency with Gorbachev's daughter in hospital number 53. So I actually lived through this experience. I remember when I went to the Soviet Union for the first time. This is relevant to what we're talking about now. And I would go, none of us could speak Russian because we all had to learn Russian. We all came from, my class had people from 130 countries. And I walk into my classroom and I'm like, oh, I'm Ofyong Akwa from Nigeria. And we were actually 5 Nigerians in that class. I'm Ofyong Akwa from Nigeria. And people were introducing themselves. And I remember this guy introducing himself and saying to me that he's from Croatia. And I was, where is that? I learned later that Croatia is part of Yugoslavia. Okay, he said he was from Croatia, but that was even more, that was like my first introduction. My first feeling that Soviet Union was built on sand. My own classmates, my Lithuanian classmates, by the way, the president of our university was from Lithuania. My very Lithuanian classmates, to them, Soviet Union was for Russians. We can talk, it's almost like you sit in Nigeria today, no Akwa Ibomite. Any Akwa Ibomite, maybe Godswill Akpabio who is eating money, maybe somebody that's sharing some money to in Abuja, an average Akwa Ibomite knows
that we are nothing in Nigeria, we don't identify in Nigeria. Please, I'm talking specifically about Akwa Ibom people. We know that Nigeria, we have no stake in Nigeria in any way, shape, or form. Let me repeat, 9 million. When you hear me use 9 million Akwa Ibomites, there have been people who said to me, oh, are you not part of Biafra? Are you not part of Lower Niger and all these names? The answer is absolutely not. Absolutely not. I was speaking with Udo Udoma, who has, Udo Udoma, I was speaking with one of his sons actually. Justice Udo Udoma has written what is considered the definitive book on Ibom and Ibibio history. And in that book, in the 20s, I actually spoke with his son, Ayante, who is the one who is in charge of his estate recently. Spoken with his son, I've spoken with the senator, who was a former minister. And we talk about these things just recently. As recent, Nigeria got amalgamated in 1914. By 1923, Ibom nation did not want to be part of Nigeria. We had already, a few years after amalgamation, asked that we want our own nation. This is on record. I know, as I said, when it comes to us, you don't see a lot of it on channels television. That's true. You don't hear us about discourse, but the thing is, we exist. We exist. Just like Estonia existed in the former Soviet Union, just like my classmates from Latvia, when everybody used to scream, oh, the Ukrainians don't like Russians and all that, the Latvians were like, we don't want to be part of it either, and nobody talked to them. I'm telling you, if you used to read Time magazine in those days, listen to BBC, you will not hear anybody talk about Latvia. You're going to be hearing about, oh, dissidents from the Soviet Union. They don't want communism. They want capitalism. But I live there. And I will come back and I'll tell my former professors in University of Calabar that that place is about to fall. Those people don't have a stake in that place. It is not an ideological issue. Like today, some people in Nigeria say, oh, all we need is a nice person. We need a Peter Obi. Nobody has ever convicted him. I have lived through this sham before. This is not about an individual. I think it was, I heard Ayo Totten. I have not met him, but I'm very, very happy to see him. Ayo Totten does not know. I read him. The thing he talked about the Constitution, I read. I consumed a lot of this stuff years ago. So by the way, Ayo, I'm very happy to meet you personally. I've never met you before, but I respect you a lot. And I actually quote you when I'm talking. So I kind of want you to know that. So we had always known that we never wrote this Constitution. We never wrote it. In fact, I will give you a very, very specific example. I remember coming to Nigeria on holidays, and I met an Akwa Ibomite who was on the committee to write the Constitution. I'm saying this now because he's alive today. He's a public figure today. He's a member of PANDEF, the Niger Delta thing. His name is Senator Anieti Okon. I've known Anieti Okon. We've been activists together for many, many years. And Anieti Okon was on that committee. And I said to him, he said, oh, we are writing Constitution for Abacha. I said, you are writing Constitution for Abacha? But you are representing Akwa Ibom. He said, my brother, leave it alone, I beg. Let me go and let's see what we can do. And I even sat with him because I'm telling you, when the Second Republic Constitution was written, I was a student leader. I was among the 5 Ali must go. Segun Okeo was our president. We actually came to Lagos and we took part in the Constitution writing. Okeo was a member of the Constituent Assembly that produced the Constitution of the Second Republic. So we actually took part. In fact, I will go and sit and we'll present our own, our own take on the Constitution. But here, Anieti Okon was here writing a Constitution which he had zero input. In fact, he showed me what his input is. He was laughed out of the room. So we know, for example, I don't know who mentioned, I think there is somebody who mentioned here, I'm trying to get her name. She spoke after Ayo Totten, talk about the fact that this, to us, is an illegal, it's really, but what does illegal really mean, right? Hitler ran an illegal government. So the issue that a government has necessarily to be legal, this issue that, oh, you see, they've written it already, there's nothing we can do. Oh, we have to do is to take part in it. Of course, everybody took part with Hitler in Germany. That's not the issue. The issue is that, are we ready to stand up for our people? Are we ready to say no? You don't say no, because how are you going to say no?
The mere fact that we are participating in this election, it means that we are collaborators. I'm sorry. I wish I can be nice about this, right? I wish I can speak in generalities. Oh, well, what do you... No, we are collaborators. Now you may say to me then, what are we going to do? That is the question. For people who defend freedom and defend the rights of their own ethnic nationalities, the question, age-old question has always been, what should we do? What should Martin Luther King have done? To block that bridge in Mississippi? To block everywhere and demand that their own people be known? That is what we need to do. We can talk, but all of our talk really amounts to nothing. I was having a meeting with my organization recently. They are writing a petition on the water bill. And because I allow our people to come up with ideas, I was like, are you not tired of petitions? Buhari doesn't care about petition. Do you really think Alhaji Lawan, the Senate president, worries about petition? What he worries about, believe it or not, is action like Nnamdi Kanu asking people not to go to work on Monday. Whether you like Nnamdi Kanu or not, to me, that's an action. So for me, because of the time limit, for me, we are in trouble. We are legitimizing an illegal document, and we don't need to do that. We don't live in Germany of the late 30s and 40s. We live in Nigeria today. We live in an era where we can actually speak our minds. We can, at the minimum, demand our rights out of this Nigeria. Again, I try to speak for Akwa Ibom because I know very, very well that the Southwest can speak for themselves 1 million people. So let me focus on Akwa Ibom. For us, Nigeria is really a few Akwa Ibom senators collecting money in Abuja. Outside that, there is no Nigeria for us. The only consensus that we have is to get out of the country. When I made this point, people said to me, well, okay, you are talking yourself, what are you going to do, right? And my thing is like, what are you going to do about the election itself? Well, obviously we have our own strategy. We have our own strategy. Just a few weeks ago, we filed a lawsuit against the federal government asking for Ibom People's Republic. The lawsuit comes on for hearing in October. People may say, well, that's just a lawsuit. But in the lawsuit, all of what I've said to you is in the lawsuit. Justice Ekwo has already scheduled the hearing of that lawsuit. It's going to be heard along with the other lawsuit where some northern Nigerians wanted Biafra to leave Nigeria and all that. But we spend our energy thinking of what to do. I had attended a Yoruba Gbode meeting where somebody suggested, I've forgotten the name of the person, that why don't the Yorubas withdraw all of their members from the national legislature? Why not withdraw your senators? Why not withdraw your ministers? All this fashion, let them come home. Why not do that? I thought that, to me, that is action, right? We can declare anything we want. I can sit down today, as I'm saying, I hereby declare that the Constitution is illegal. So what? So what? What I want is beyond declaration. I want that suggestion I heard, which I took to my people. We have negotiated. Let me just say this to you, that because of our direct demands, telling our people, we don't want to hear. If you want to follow these people in this contraption, this thing we demanded Igbo People's Republic in 1923. If you want to follow it, at least be honest, right? Be honest. We are Jews who work with Hitler. And I say, okay, we are going to be collaborators. We can live with that. But you cannot lie to our people. Based on that, a couple of weeks ago, our traditional rulers have actually approached us on this for the first time. And there are things we're trying to do. But the most important thing is that we have taken leadership, though. I think that's the issue. The issue is taking leadership. Because are you going to an election where you don't even know how many people are in the country? There is no sense. I mean, who does things like this? It's like me doing research and I have no qualitative numbers. And I'm like, oh no, I'm doing research. The constitution the country is in complete sham. The governor of Kaduna himself, El Rufai, said that part of Kaduna is governed by Boko Haram. This is the governor of Kaduna, who is a member
of the Fulani aristocracy and oligarchy. So, and then you're going to do elections. Nobody knows how many people are there. You have a constitution, which someone pointed out here is a gross way. I think I can see. I think it's my sister Folashade Olukoya. You're going now to go and participate in a thing where you basically did not write the rules. You did not even participate in writing the rules. So I can at least honestly take it. You're saying to me, you know what, we are too weak, let's forget it. I would respect that. Thank you, sir. So, okay, so if you want me to, I will then finish. I'm not even going to the fact that you have the INEC, which is run by Northerners. You have the fact that even I have contested an election for Senate before. Are you aware that even after the election, you have to go to tribunal? Are you aware that after that, you have to go to appeals court? You could go all the way to Supreme Court, depending on what position you are running for. I hope you know when you go to those courts, they're all waiting for you. Really? I'm sorry. We need to do more. Thank you, sir. Thank you, sir. Thank you, Professor Akwa. Professor Akwa has a weekly international radio program where many people are being enlightened about where we are and where we should be. Baba Moye, Onza, ẹ lè sọ Yorùbá, ẹ lè sọ Gẹ̀ẹ́sì, gbogbo ẹni ẹ lè sọ Gbọ̀ngán. Mo ṣe bí ẹ sọ pé akọgun á sọ̀rọ̀ ní. Akọgun yield fún yín, wọ́n ní ẹ sọ̀rọ̀, wọ́n ní tẹ́ bá sọ̀rọ̀ Olúwa òkè pẹ̀lú àwọn. Ẹ ṣeun. Ṣé ìrètí ẹ mọ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀? Ẹ bẹ̀rẹ̀ bí kan. Gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀, mo gbèdì fún wọn pé wọ́n kú iṣẹ́, wọ́n kú ìrònú tí ó gbé wọn débi tí wọ́n wà lónìí. Ẹnìkan ló kún, ẹnìkan ló fà. Ẹ̀yìn àwọn méjèèjì ni mo wà, toró òdodo ni wọ́n fi sọ nǹkan tí wọ́n sọ. So báwo ni wọ́n ṣe wá pín? Ọ̀rọ̀ pọ̀. Tá a bá sọ pé a ò dìbò, àbáyọrí rẹ̀ ni àbáyọrí àdìbò yẹn òun ni àti mọ̀. Oko kan wà lẹ́gbẹ̀ẹ́ gbọ̀ngàn tí wọ́n ń pè ní ojú òtóòrùn. Ojú wa ò tó ọjọ́ ọ̀la. Tá bá mọ bọ́jọ́ ọ̀la ó ṣe rí ni àbámúra rẹ̀ lẹ̀. In 1964, December, actually a little earlier than December, a federal election was coming to Nigeria. And at that time, those of us in the action group, UPGA, knew that the election was going to be against us, no matter which way things went. So what can we do about it? The premier of Midwest, Dennis Osadebe, the premier of Eastern Nigeria, Okpara Michael Okpara, and Mr. Alhaji Adegberu, who was the leader of the action group in the West. We all met at Chief Awolowo's house at Okeado. Olage was there, so was Victor Oyenuga. Anybody else, Sam Aluko. Anybody else to one bed, and of course, Mrs. Awolowo. Anybody else one bed were all students. Torí kò sẹ́ni tó láyà lórí ń jọ nínú àwọn òṣèlú kọjá àwọn tí mo dárúkọ yẹn tí wọ́n lè mọ lọ bá wọn ṣèpàdé níbì kan. Wọ́n á ní kí la fẹ́ ṣe. Okpara àti
Ọ̀sádébè ó ní ṣe ní ká boycott election yẹn. Bá a bá boycott election kí ni àbáyọrí rẹ̀ máa jẹ́? Ó ní wọ́n gbọ́dọ̀ tún ṣe ni. Ó ní wọ́n gbọ́dọ̀ rí pé nígbà tí wọ́n ti start election yẹn tó ti jẹ́ rigging is obvious pé a lè lọ ṣe election yẹn pa gbọ́dọ̀ boycott ẹ̀ ni. Kí làbáyọrí ẹ̀? Àbáyọrí rẹ̀ ni pé wọ́n á negotiate, wọ́n á tún election ṣe níbi tá a bá ti boycott ẹ̀. Now, let me tell you what was happening at that time. The Sardauna of Sokoto was the premier of Northern Region. Chief S.L. Akitola was the premier of Western Region. I mean, what was left of Western Region. So we had two premiers on the UPGA side and two premiers on the NNA side. So the only thing is the Prime Minister of Nigeria, Sir Abubakar Tafawa Balewa, ó mì pé 3-2 ní nǹkan tó bá fẹ́ ṣe ń bẹ̀ yẹn. Àfi tó bá jẹ́ pé force máa wọ̀. Ìgbà tí election result jáde tí ẹ bá gbé àpótí UPGA kalẹ̀ báyìí, ẹ rí ìbò tí wọ́n sọ síbẹ̀ bí 4-5. Tẹ́ bá gbé ti NNDP kalẹ̀, ẹ rí ìbò tí wọ́n sọ níbẹ̀ ó lè jẹ́ 20. Torí pa boycott, NNDP won every constituency tí wọn ò ti lẹ́sẹ̀ lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. In other words, gẹ́gẹ́ bí Barrister Thompson ṣe sọ, it's a question of number. Wọ́n declare 12 votes as victor, 12-5. Ibi tí mo ń bọ̀ yẹn lọ ni pé ìgbà tá a pàdé lẹ́yìn yẹn tí nǹkan dojú rú, tí àwọn premier 4 àti prime minister lọ ṣèpàdé lẹ́kọ̀ọ́, the only thing conceded to UPGA was that wọ́n á lọ ṣe by-election in the effective boycott was in the Midwest and the East. There was no effective boycott in the West because the instrument of government was in the hands of the NNA, namely NNDP, Nigerian National Alliance, of which Nigerian National Democratic Party in the West was in alliance. Tí n bá sọ̀rọ̀ bí ẹ̀pánu mi mọ́, mo kàn fi eléyìí ṣe àpèjúwe what boycott meant in those days. Àtún election wa ṣe ní Western Region ló. Wọ́n ti gba result election Western Region, wọ́n ti gba. Ibẹ̀ náà ni contention dẹ̀ wà. For the next several years, NNA was the government. So, kí ni ọ̀pára wa sọ fún wa? Kí ni Ọ̀sádébí sọ? Nothing. Ìgbà tí Azikiwe halẹ̀ pé òun ò ní pé Abubakar kókó form federal government torí pé election wọ́n sọ fún Welby, who was a European guy, head of the military, ó ní tí ò bá pe prime minister, President Azikiwe tí ò bá pe prime minister kó appoint ẹ̀, ó ní prime minister ayọ̀ ẹbí ẹ̀yọ̀ jìgá, wọ́n á dẹ̀ fẹ́ lómi ìṣí president Azikiwe bá ṣe yẹn. Now, nǹkan tí Madam Olúkọ̀yà ń sọ ni pé constitution tí wọ́n ṣe yẹn lábẹ́ rẹ̀ bá a fẹ́ bá a kọ̀ àfaramọ́ before that point. So tá a bá tún wá lọ dìbò ní ìsìn á dàgbà pé àfaramọ́ constitution tí à ń dìbò lábẹ́ rẹ̀, constitution yẹn ò dẹ̀ gbé wá. So ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn méjèèjì tó sọ̀rọ̀, number 1, Barrister Thompson, ibo la bá ọ̀rọ̀ dé tó fi jẹ́ pé the number of people tó favour wa kí gbogbo wọn tiẹ̀ wọlé ní sáìdì tiwa, agbára wo ni wọ́n ní láti negotiate anything? Bá a ṣe ń bá bọ̀ láti 1999 yìí, it's been getting worse.
in spite of the fact pé mi ò tí ẹ̀mí àwọn Yorùbá wọ́n ti wà lẹ́yìn àwọn tí wọ́n fi ránṣẹ́ sí Àbújá àwọn tí wọ́n fi ránṣẹ́ sí Àbújá wọ́n fẹ́ wọ́n kọ̀ wọn ò tó nǹkan láti jókòó sọ pé nǹkan tá a bá ń wá a gbọ́dọ̀ rí gbà ìyẹn ní number 2 àṣọ pójú kòkòrò sí ń bẹ́ o àwọn kan ò tiẹ̀ ní sọ̀rọ̀ síta torí pé nǹkan tó bá ń jẹ lẹ́nu ni wọ́n mọ̀ number 2 so tá a bá gbébò yẹn kalẹ̀ lóòótọ́ representation wa ò ní jẹ́ òdo síbẹ̀síbẹ̀ kò ní kúnwọ́ débi pé a lè rí àyè béèrè a lè rí nǹkan gbà tá a fẹ́ gbà tá a ti sọ̀rọ̀ rẹ̀ láti ẹjọ́ yìí so question mi yẹn fún Barrister Tonti question mi fún Madam Olúkọ̀yà ó ní pé ojú òtóòrùn yẹn àwa tí ẹ̀ ń bá sọ̀rọ̀ tójú wa òtóòrùn kí ni ẹ sì lè sọ ibi tí nǹkan tí ó ṣẹlẹ̀ tí election yẹn bá wá tí ó lọ béèrè mi ni pé kí là ń dúró de election fún tí nǹkan tá a sọ pé kò ṣẹlẹ̀ ò tí ì ṣẹlẹ̀ orí tí a bá mọ̀ pé agbára kan wà tá a lè lò kí là ń dúró de ìbò yẹn fún tá a lo agbára yẹn finally ṣé ń gbọ́ mi. àgbẹ̀ yín. finally èmi ò kì í ṣòṣèlú o ayé ìgbà tó wà tí mo ṣòṣèlú o ọlọ́pàá ni mi ò tí ì sí nínú ẹgbẹ́ kankan láti gbà yẹn ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ ni pé ọ̀rọ̀ yìí ti lọ́ọ̀lì ìgbé ti pẹ́ in the 1990s olóòtú lè ṣe ẹlẹ́rìí mi lórí eléyìí ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá a branch of ẹgbẹ́ ọmọ Yorùbá a sọ pé we wanted Yorùbá autonomy akọ̀wé lórí ẹ̀. bẹ́ẹ̀ni. nígbà akọ̀wé lórí rẹ̀ tán a tún bẹ̀rẹ̀ sí dáwó autonomy bond tí mo rà méjì ni kò sí tó dín ní $1,000 láyé ìjọ òun gbà yẹn. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n bọ̀ dọ̀rọ̀ pé ẹ lọ jókòó ẹ mọ negotiate ní 1999 tá à ń sọ fáwọn èèyàn wa pé kí wọ́n mọ̀ ṣe báyìí kí wọ́n mọ̀ ṣe báyìí kí wọ́n ṣe báyìí. ibi mo wà o nǹkan tó ń kọjá lọ́lé mo lè má mi ò mọ̀ o ṣùgbọ́n wọ́n jókòó wọ́n negotiate wọ́n níṣe ní ká lọ dìbò a lọ dìbò yẹn tán kí lójú wa rí ń bẹ̀. so nǹkan tí Madam Olúkọ̀yà ń sọ fún mi ó yé mi dáadáa but nǹkan tí Barrister Tonti náà tún sọ ó yé mi dáadáa wọn wá mọ ibi tí wọ́n gbà lọ àfi tí oníkálukú wọn bá lè fi ọ̀nà hàn mí pé lẹ́yìn tí Barrister Tonti sọ pé lẹ́yìn ìgbà tá a bá dìbò tán o ibi tá a máa gbé kinní yẹn lọ rèé àbí kí Mrs. Olúkọ̀yà sọ fún mi pé ibi tá a fẹ́ lọ lẹ́yìn ìgbà tá a bá dìbò tán ṣùgbọ́n láì tí ìbéèrè mi fún wọn ni pé kí là ń dúró dè tá a bá lágbára kankan tá a lè tá a bá ní fà kan tá a lè sà kí là ń dúró dè kí láti ẹ̀ ṣe fi election yẹn ṣe timetable fún nǹkan tá a lè ṣe torí ìyà tó ń jẹ àwọn èèyàn wa ní ìsìn ó kún wọn so ẹ jẹ́ kí n dákẹ́ ń bẹ̀ yẹn. ẹ ṣeun bàbá amòye ẹ ṣeun adúpẹ́ ẹ̀yin èèyàn wa Yorùbá Gbòde ni ẹ ń gbọ́ ètò tí ó ń lọ lọ́wọ́ tí à ń jíròrò lé lórí ni pé ìbò tí ń bọ̀ tó yẹ ká dìbò kí là ń dìbò fún kí là ní dìbò fún kí là ń dìbò fún kí là ní dìbò fún ẹ dákun ẹ̀yin àlejò wa pàtàkì ìbéèrè tí bàbá amòye fún yín ẹ bá mi kọ́lẹ̀ torí ẹ tún gba ìbéèrè sí ká ẹ lè bá a mú pọ̀ kó mọ̀ bá di pé bí a ń gba agbọ́ ọtí ẹ jẹ́ kí n pé ẹ̀gbọ́n mi ọ̀gá mi olóyè Tọ́lá Adéníyì Jagun Oòduà wọ́n rí lé wọ́n róko wọ́n rọ̀ ọ̀kan lórí ọ̀rọ̀ tá à ń wí yìí bàbá ẹ gbọ́. ṣe púpọ̀ olóòtú
ẹ bá fún mi láyè díẹ̀ kí n gbọ́ torí ẹnìkan tí mo tún dúró dè ní lẹ́yìn tí mo gbọ́ madam Olúkọ̀yà tí wọ́n wà nídìí ìjàgbara yìí láti bí ogún ọdún sẹ́yìn. Mo sì mọ ipa tí wọ́n ti kú sẹ́yìn, mo gbọ́ nǹkan tó ń sọ. Ẹnìkan tí mo tún mọ̀ tó ti wà nídìí iṣẹ́ yìí láti ìgbà Yorùbá Assembly títí dé Yorùbá Education Trust Fund àti gbogbo ẹ̀. Arábìnrin Àjàyí Gbádébọ̀. Mo fẹ́ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ. Ẹ jẹ́ kí n pè wọ́n. Bẹ́ẹ̀ni. Màá pè wọ́n. Hello? Hello? Màmá ẹ dákun Fíjì. Òṣìṣẹ́ ó yẹ kó pa àwọn èèyàn lẹ́nu mọ́ kí a má bàa gbá ní ẹnjìníà Fíjì. Màmá wa ẹ káàbọ̀ ẹ kú iṣẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ káalẹ́ o. Gbé gbogbo wa o. Inú mi dùn pé ẹ fún mi ní oore ọ̀fẹ́. Ṣé ń gbọ́ mi o? À ń gbọ́ yín dáadáa mà. Ẹ ṣé gan. Inú mi dùn pé ẹ fún mi lóore ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Ṣé èèyàn ńlá tẹ gbé wá lálẹ́ yìí gan ló jẹ́ kí n yọ síbí. Alágbára èèyàn takuntakun nínú iṣẹ́ Yorùbá yìí, Ọ̀túnba Ṣadé Olúkọ̀yà tí mo lórúkọ wọn ló jẹ́ kí n wá. Inú mi dẹ̀ dùn pé mo bá wọn gidi bí mo ṣe mọ̀ pé ó yẹ kán wà, so mo kí wọn. Ẹ jọ̀ọ́ fún mi láyè kí ọ̀gá mi tẹ́lẹ̀ Akọ̀gun Tọ́lá Adéníyì tí wọ́n jẹ́ managing director mi àti chairman ní Daily Times nígbà tẹ́mi ṣe editor Sunday Times, mo kí yín o. tó kẹ́rí nǹkan tẹ́mi fẹ́ sọ lálẹ́ yìí, ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi o? Mò ń gbórin kan bì kan ni o. À ń gbọ́ yín. À ń gbọ́ yín, gbogbo wa là ń gbọ́ yín mà. À ń gbọ́ yín. Ẹ ṣé mo dúpẹ́. Kẹ́rí ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ gan kò yẹ kí n sọ torí olóṣèlú lèmi. Mi ò tẹ̀ tún wá ń ṣe olóṣèlú nìkan, inú òṣèlú APC ni mo wá wà, mo tẹ̀ tún wá wà nínú ìjọba APC náà. Ṣùgbọ́n bá wí àkú, bá wí àkú, ó kúkú bẹ́tà ká wí ká sọ níbi tí ká sọ ọ̀rọ̀ òkodo ọ̀rọ̀, àti pé àwíyè lèmi máa sọ. Níbi tá a wà yìí o, níbi tá a dé dúró yìí o, èmi ò rò pé ọ̀rọ̀ election ló kàn wá Nàìjíríà. Kí ètè mi ò tẹ̀ ń sọ̀rọ̀ boycott àbí no boycott, kò tí ì kan election ni. Èmi rò pé nǹkan tó yẹ ká ṣe ni pé nǹkan tó ń pè ní ground norm tó gbé gbogbo wa dúró tó dẹ̀ gbé election náà dúró, ó ní ìwé òfin 1999 tá à ń lò lọ́wọ́ yìí. Ìwé òfin yìí lèmi rò pé ó yẹ ká wò ká tún ṣe, kò dẹ̀ ṣe tún ṣe mọ́, èyí ni mo rò pé ó yẹ ká tiẹ̀ parẹ́ pátápátá ká wá tú ẹrù wa tò ká tó sọ pé à ń lọ ṣe election kankan. Kì í ṣe pé à ní ṣe election tá a bá lè tún tò tán, because tá a bá nípa ṣe election ní ìsìn bí ọ̀rọ̀ wa ṣe rí lọ́dún mẹ́rin tó kọjá yìí ló tún ṣe máa rí o, ó tiẹ̀ tún lè burú jù yẹn lọ. Mo gbọ́ nǹkan tí amòfin tó ti ń sọ o, pé tí ó bá jẹ́ pé ẹnu wa kò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká kúkú rányàn kan ká ráwọn èèyàn lọ sí ilé àwọn amòfin àtàṣojúmòfin àti ti Senate National Assembly kán máa gbẹnu wa sọ̀rọ̀ kí gbogbo orílẹ̀-èdè mọ̀ wípé yes òótọ́ ni a ní àwọn èèyàn tó fẹ́ ṣe kinní yìí. Ṣùgbọ́n bọ́n ṣe jẹ́ amòfin ó yẹ kó yé wọn pé kí gbogbo south o, south west o, south east o, àti àwọn professor wa láti Igbo àti Biafra, kí gbogbo wa pátápátá kàtẹ̀ lẹ́nu wa kò síbì kan ká rán gbogbo èèyàn tí nọ́mbà tí wọ́n fún wa nínú constitution yẹn lọ sí ibẹ̀ yẹn kí gbogbo wa sọ wípé báyìí la ṣe fẹ́, a lè win ẹ̀. Torí pé àwọn tó ṣe òfin yẹn láti 1964 wọ́n ti yí gbogbo ẹ̀ pátápátá tó jẹ́ pé nọ́mbà ti wà against wa nísàlẹ̀ ń bí. So kí gbogbo wa kó má pẹ́ ẹyọ kan pátá tí ò dẹ̀ ṣeé ṣe kó tiẹ̀ wá rí bẹ́ẹ̀ ká lè ṣe é, a lè tó wọn, a ní nọ́mbẹ̀, a lẹ́nu ọ̀rọ̀. Bó dẹ̀ ṣe máa rí títí ayé nìyẹn tó bá jẹ́ pé constitution yìí là ń lò kò ṣeé ṣe.
èmi rò pé ṣe ló yẹ ká kúkú di ojúmọ́ rí ká kúkú mú constitution yìí foundation ilé tí foundation ti yẹ tó ti ń shake ká kúkú wo constitution yìí palẹ̀ ká wá tún ṣe tá bá wá jọ jókòó wípé okay o ẹ̀yàn wá láti bí ẹ̀yàn wá láti bí tó dẹ̀ jẹ́ pé àwọn aráàlú náà yàn kan wọn tí kì í ṣe wípé bóyá lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì mú o tó jẹ́ pé àwọn èèyàn náà jókòó tí wọ́n yan lágbájá pé lọ ṣojú wa tó bá jẹ́ nọ́mbà méjì náà fún wọn bí ẹyọkàn náà fún wọn bí kí gbogbo wọn jókòó kan sọ̀rọ̀ tó bá wá rí tò láti sọ wípé a sì lè ṣe pọ̀ o ṣíṣe pọ̀ wá o nǹkan tó jẹ́ tiwa ń bí a máa lù ń bí báyìí ló ṣe máa ṣe kì í ṣe pé kéèyàn kàn dìde ńjọ́ kan kó sọ NNPC kó sọ di private company kan wá fèèyàn méje síbì kan kan fèèyàn síbì kan èyí tó jẹ́ pé gbogbo wa máa lè dá sí tí ó bá ìṣeé ṣe bẹ́ẹ̀ àmọ́ pa lè ṣe pọ̀ bó tí ò bá ṣeé ṣe mọ́ kí kálukú máa bá tiẹ̀ lọ tá a bá ní ká ṣe election ká tún máa lọ báyìí sọdún mẹ́rin sí wàhálà ni o kò dẹ̀ lè bẹ́tà wọn ò ṣe constitution yẹn kó lè bẹ́tà in fact kó má bàa bẹ́tà ní constitution yẹn wà torí ó pé àwọn bó ṣe rí kò pé àwa ní tèmi o ẹ dákun election kan ló kàn constitution yẹn ló yẹ ká tún ṣe ká lè mọ̀ bóyá a lè ṣe pọ̀ mọ́ àbí a lè ṣe pọ̀ mọ́ èmi ò rò pé ó yẹ ká lọ election ìṣòro boycott tí mò ń sọ kò tí ì kàn ní constitution ló yẹ ká ṣe ẹ ṣe púpọ̀. Thank you, man. Wa ẹ pẹ́ fún wa ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìta ìṣeré tó mú gbọ́ yàtọ̀ àgbáyé adalẹ ẹ ṣeun adúpẹ́ mà Jagun ṣe máa sọ̀rọ̀ sí àbí kí n tún pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́ àǹtí ṣé ẹ gbọ́ mi. Yes ma. Ọ̀túnba yes ma. Ẹ jọ̀ọ́ kí ẹ tó pẹ̀lú mi ṣàmọ pé bàá dádì ti béèrè question kan lọ́wọ́ mi. With what my sister has said now ẹ jẹ́ ń dáhùn question yẹn fún so that kò ní àyànjú ẹ̀. Ó dáa. Dádì ẹ pẹ̀lẹ́ sà. Dádì Adébóyè ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ o mo kí yó. Inú mi dùn pé ẹ sọ pé ní 19 ọdún wo lẹ́lẹ́ ṣe election yẹn náà tẹ́ni rigging was obvious. 64. Ṣẹ́rọ́dún ìṣẹ́rọ́dọ̀ wa yìí náà. 1944. 64. 64. 64. December 64. Yìí náà wọ́n ti rig. Okay 64. Ṣẹ́rí àwọn Fúlàní wọ́n change tactics wọn. Èyí tó bá ti ṣe tó bá ti successful yẹn òun náà lọ máa tẹ̀lé. Ní ọdún yìí náà wọ́n ti result next year ti ready. Ṣé kò tí mò ń sọ yẹn wọ́n ti ready. Wọ́n ti kọ iye tó máa wà ń bí àwọn èèyàn wọ́n ti stop wọn fáwọn èèyàn kan ní voters card mọ́ everything wọ́n ti ṣe gbogbo ẹ̀ ready. Ẹ kàn rí pé but unfortunately for them 2 things happened that I did not expect. Táwọn rò pé bóyá àwọn ti ká o irú Tinubu yẹn wípé kò lè ṣe nǹkan kan kò lè ṣe gbákan ní ṣàwò gbogbo nǹkan Ọlọ́run mọ̀ nǹkan tán ti fẹ́ sí lára tán ti sọ́dà láàbò ara wọ́n rò pé kò ní ìmínú àti ṣe nǹkan kan mọ́. So ṣóò tó pútọ̀ fún wọn ní Abẹ́òkúta yẹn tó ní gbogbo nǹkan àṣírí wọn lòun máa tú ẹni tó wà lásọ̀rọ̀ ó ká wọn lápá kò ìgbà tó tiẹ̀ ti ṣe rẹ̀ kínní ní Aso Rock tó ti announce pé òun fẹ́ ṣe election wọ́n ti ń rí plan wọn tó ti ń unravel. Then Peter Obi náà tó jáde tí Tinubu wọ́n try láti contain ẹ̀ in that wọ́n fi Boko Haram ọ̀gá Boko Haram ti as deputy. Hopefully for them tó bá tètè kí lẹ wí. Mo ní Ṣètìmá. Hopefully for them tó bá tètè kú ìyá take over á continue program wọn. Peter Obi wọ́n pè yẹn sí wọ́n pè sí London wọ́n bá sọ̀rọ̀ ń bẹ̀ wípé okay we will support you. You don't have any really bad obvious record. Kò dá gbogbo kìíní yẹn rú káwọn ṣe kìíní so wọ́n ṣe yẹn but unfortunately for them and fortunately for us àwọn méjèèjì yẹn ti dá gbogbo rigging plan wọn rú. Rí pé ńgbà táwọn ọmọ yẹn jáde tán láwọn ṣáfẹ́ gba voters card wọn fún wọn wọn máa ní kán wá lẹ́nìí kán wá lọ́la nítorí result tán kọ́ lẹ̀ appearance Peter Obi ó ti dàrú. Tinubu tó jáde pé òun fẹ́ ṣe òun máa ṣe president ní lókàn ó ti dàrú. So ìyẹn ni ti rígì ní tí mo sọ. Then nǹkan tẹ́ wá ń sọ mo kàn sáyé ni then ibi èyí tẹ́ bẹ̀rẹ̀ gọ́gọ́ pé kí ni ọ̀nà àbáyọ tá a fẹ́ sọ kì í ṣe pé a fẹ́ sọ we are saying it as it becomes necessary. Ṣé rí nígbà tá a ti launch kìíní yẹn ní December 2020 ká ní ẹ̀ ń wà notice ni immediately instead kan wá bá wa bá ṣe ní kan fún wa tá a fún wọn ní was it how many days 90 days wọ́n lọ sí Senate.
wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ constitutional reform. A dẹ̀ fi yé wọn pé Senate, the National Assembly does not have the right to do constitutional amendment. They make laws. Lawyers of our land, there's a difference between making laws and making a constitution. Our sovereignty, our the people, the owners of the land, our land power, that is a constitution. Our gbé fáwọn òṣìṣẹ́ wa náà jẹ́ àrùn wọn iṣẹ́ ni constitution tá a bá kọ yẹn ló máa lọ fi ṣiṣẹ́. Only amend by telling us that they are making laws. So because they are following us, we are actually affecting them. But to yá wọ́n lọ yáwó wọ́n náà fẹ́ gba owó ti China kan àgbé kìíní jáde fún wọn àní bí ìyẹn kill the National Assembly yẹn àwọn gbọ́n admit pé they do not have their powers does not extend to making constitution. Ìgbà tí yẹn náà fẹ́ yáwó owó kan tán ti fẹ́ yá lọ́wọ́ China kí China mú tiẹ̀ wá tètè sọ fún wọn pé Nigeria is a disputed project. Anybody tó bá yá Nigeria lówó is on their own because none of the owners of the kìíní tó fẹ́ fi ṣe collateral ló máa gbà kan fi nǹkan àlùmọ́nù dúró lórí gbèsè tó jẹ́ pé north náà lọ́nà sí port tán fi dúró oil and gas àwọn ìjọ àwọn nǹkan tí wọ́n ní ní middle belt gold what is it Yoruba land gbogbo ẹ kò dání ẹ fi ń ṣe collateral wọn ò rí lónìí ẹgbà ṣó so bó ṣe ń lọ ni every time they try something we stop it we make an mistake and they know throw more like I told you earlier nǹkan tá à ń ṣe is we are legitimately inclined and entitled to it. We don't need anybody's permission to decide that we need to be on our own land on our own and control our resources. So but every time tọ́ba ti yọwọ́ kan àgbéjáde water bill are shooted down to Kano jet ìtànà fẹ́ wá lò ní down south àti ti sọ fún America ní ká má wọrí pé control one lórí ẹ can only use it in the northeast. All to yí sí kúrò lórí yẹn ó yí sórí alpha jet alpha jet yẹn ò ṣẹlẹ̀ àwa náà fẹ́ wá fi bá gbà wọn kà fún wọn. So ẹ má fi lè pé we are not achieving anything. Hello stage by stage là ń ṣe so ibi tá a wà ń sìn dádì ní pé we don't want ẹ̀ sọ pé why tá a ṣe why are we waiting for the election tá a ṣe kúkú ṣe kí ni ẹ̀ ṣẹ́rí we are not anarchists ọmọlúwàbí làwa Yorùbá. Lives mean something to us. Even the life of our enemy is not something we want to play around with. We don't like to shed blood. And we have all agreed. So what we are doing now is that we want everybody, we want to come to a round table with them. So, South Africa, excuse me, sir. South Africa, it took them almost 3 years, but they succeeded. But if they now refuse to sit down with us at the table, they refuse to discuss with us, then we got about the regime that we do it. Responsive, but I think more how far they will go. We are still hoping that they will realize they are folly and realize that election next year, they say. Because only got time she from Labelle town, no more concern when I she, but she succeed in more concern. I won't call me one say time bound for. Lower for them when palm bound for. People anonymous suffering from a meeting last one, they drew in Nigeria, and once I was in London rushing. Because they know they are looking for trouble. Nonsense, but it's not everything we can say now. Because they have more kidney than we are. They have more firepower than we have. They call across one waju. But we are not anarchists, and we don't want the kill that if it is possible. The return of Ashora will end up with warlords. Local control section or are the warlord. We want a peaceful transition if it is possible. But if they make a peaceful transition impossible, in addition to what my sister has said, that constitution has to come down. What is so constitution you can't complain. You can't complain. Everything they don't owe us any explanation. Emu port and billions in there among what oil and gas and 3 million barrels of oil for England every day. Now a young bill on bluff and be allowed with on your own Jaco. One Jaco now, I'm not in Torre. 3 million barrels of oil on way for UK every morning. Maybe you're no Nigeria. So these are all the things these people are doing. And we cannot talk.
us a single explanation. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ jù wọ́n á kàn máa wò ní náà ni because ọmọ ìpè kò sí nǹkan kan tẹ́ lè ṣe tí wàhálà yìí bá dẹ̀ pọ̀ jù wọ́n á gbé yín wọ́n á wá sùn kan kà sí lẹ́sẹ̀ wọ́n á gbé yín ẹ̀ disappear láyé SARS láyé gbogbo ẹ̀. So we don't want that. We want to avoid as much trouble as we can. So we try them ẹ wá bá wa sọ̀rọ̀ ẹ ṣe ẹ lọ ẹ wo orúgbà tí Wike lọ sí kóòtù tó náà máa gbé IGR dáná wá lásán fún wọn náà ìjọ ta lọ sí Ìbàdàn tá à ń bá Mákindé sọ̀rọ̀ wípé ó ń bẹ̀bẹ̀ nígbà yẹn fortunately for us he was begging. Can you imagine ìwọ ọmọ Yorùbá you are the governor of your state yẹn ni regional capital Yorùbá land wà wọ́n wá discover gold ńbẹ̀ ó wá rí i pé àwọn èèyàn tiẹ̀ ò mine gold yẹn Fúlàní ló lọ́ọ́ mine yẹn wọn ò dẹ̀ sọ kọ́bọ̀ fún ẹ wọn ò béèrè permission ẹ wọn ṣe àdẹ sọ fún jọ yẹn a ní why are you begging go there and tell them come out ó yá ẹ wá register iye báyìí lè máa san iye báyìí lè máa gbà báyìí lè ṣe máa ṣe kò tó bẹ́ẹ̀ látijọ́ yìí kò sọ̀rọ̀ ó ń wò ni wọ́n dẹ̀ ń kó gold abẹ́ Ìbàdàn ṣé èyí ni dà so tó lè mọ̀ pé these people they know what they are doing sọ gbogbo ẹ̀ fún wọn ẹ ṣe báyìí òun ni tí bí ṣe IGR ó kéèsì ẹ ti wà nílẹ̀ ní kóòtù ní Port River kìíní for over a year tán tó bẹ́ẹ̀ láti dáhùn nígbà tá a kọ kíní ẹ̀ fún ẹ pé ẹ ti ẹlẹ́dán wọn people yìí káwọn ọ̀tọ̀ fẹ́ ṣe fún yín ìwọ tó ní coal go and use it to generate electricity ìwọ tó lélẹ́yìí lọ lò fún nǹkan kan lọ lò káwò bọ́ máa pa yín ni bọ́ máa impeach yín kẹtẹ́ ìwọ nǹkan tó máa ṣe ṣebí Wike ṣe ó mu yẹ lẹ́yìn yẹn ni Sanwó-Olú gan táàtì expect kó lè sọ ó lè ṣe òun náà try ẹ̀ ó ṣe ìgbà yẹn lọ sí ẹ̀yìn ìgbà tá a ní wàhálà ọ̀rọ̀ herdsmen pọ̀ jù tó bá fún wa níbọ̀ àwa bọ̀ ṣe fúnra àwọn dáadáa máa kọ́kọ́ fi pa because àwọn lọ tì wá sínú wàhálà yìí ṣẹ́ni pé wọ́n gbọ̀nà Delta lọ wọ́n lọ ṣe meeting even though a fi wọ́n ṣe ẹ̀yẹ adúpẹ́ lọ́wọ́ wọn o bàtà tó fi wọ́n ṣe ẹ̀yẹ pé òkè àti ẹ̀dúpẹ́ lọ ṣe meeting yẹn wípé ẹ fẹ́ stop open grazing but kí lẹ fẹ́ fi enforce if you don't have guns àwọn ẹ̀ tẹ́ fẹ́ lé kúrò lórí ilẹ̀ yín wọ́n gbé bọ̀ dání ẹ̀yin ò ní nǹkan kan. And you cannot issue one rifle. You don't have the power to issue one gun to anybody in your state. At the end of the day, autumn bear cat, autumn no magba before. Can I show you autumn kúrò láyé? Abo kúrò la, only kúrò láyé. So those are the things we have been doing, sir. Little by little. And show one, àwọn náà ń show wa. Wọ́n bá gbọ́wọ́ kan tí ò tẹ́ wa lọ́rùn, à tètè shoot it down. Àwọn náà wá tún gbé mi, wá tún lọ padà lọ sí drawing board wọn wá tún ṣe. So they know all possible. 2023 máa ṣẹlẹ̀ fáwọn. They know. So we may still come to that round table. We are hoping we will come to that round table to sit down and talk. But if they don't, like I said, kò sẹ́ni tó ready láti fún wọn ní àyè mọ́ lórí anything. Ẹ ṣeun. Okay, ẹ ṣeun. Bàbá ṣé explanation mi yẹn wà okay by you, sir? Bàbá Adébóyè, ẹ gbọ́. Bàbá Adébóyè. Bóyá ti kúrò lórí. Wọ́n wà bí o àmì tó ní ìtumọ̀. Wọ́n ti lọ sí gbọ̀ngàn. Bàbá ṣe ti lọ gbọ̀ngàn ní àbẹ̀mí sọ́dọ̀ ní ìtumọ̀. Bàbá ti dé gbọ̀ngàn. Mo jẹ́rìí wọn wọ́n jẹ́ àfihàn ṣé mi náà lè sáré sọ̀rọ̀ bóyá àbádé tó yà lè sọ sí torí aago 5 mú láti kúrò mo ṣe bá yín sọ níbẹ̀rẹ̀. Ẹ ṣì ní time but ẹ jẹ́ ká. 15 minutes mo ní tó bá ti di 5 mo máa ní láti máa lọ. Okay. Ẹ ní sùúrù ẹ dákun bàbá Adébóyè àgbọ̀yìn ẹ túra yín lẹ̀ àgbọ̀yìn o ọ̀dà ẹ dúró. Bàbá Adébóyè ẹ fílẹ̀ náà ẹ jẹ́ kémi ò gbìyànjú ẹ̀. Ó dáa. Ẹ túra yín lẹ̀. Network. Ká ní Nàìjíríà náà wà ní àlójò òjò ń rọ̀ bí báyìí sí. Gbọ̀ngàn ni wọ́n wà o. Ó dáa, bàbá Adébóyè mi ò rí yín túlẹ̀. Ẹ fílẹ̀ ẹ̀yin ẹ gbọ́wọ́ kúrò bẹ́ẹ̀ kémi ò tú. Ẹ jẹ́ apá àwọn tó wà ń jẹ Gbode. Ó dà ẹ jẹ́ ká pe Jagun Oòduà ó dàbí mo tún máa padà sọ́dọ̀ yín bàbá Jagun Oòduà ẹ ti wà lójú ọpọ́n sàn. Ẹ ṣe púpọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan mo fẹ́ gbóhùn àwọn èèyàn kẹ́rí pé lédi àjà Gbádébọ̀ wọn ò disappoint wa. Bẹ́ẹ̀ni. Àṣà ni Ìjẹ̀ṣà lédè wọ́n sọ pé
òṣèlú làwọn inú òṣèlú làwọn wà ṣùgbọ́n wọ́n sọ òtítọ́ bó ṣe yẹ pé àwí àkókò and àti gbogbo wọn tí ìbílẹ̀ mi níjẹ̀bú jáde olùpẹ̀ àtúnbà tó ti sọ àsìkò nǹkan tí ọ̀gbẹ́ni aṣòfin amòfin tọ́tì náà sọ bẹ́ẹ̀ láti fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ikọ́ táwọn Fúlàní ṣe mélòó la fẹ́ sọ nǹkan tó ń ṣe wá láàánú jù ni pé àwọn èèyàn wa ó tẹ̀ jẹ́ pé mẹ́ta péré náà wà wọn ò ṣojú wa wọn ò láyà tó wọn ò bẹ̀rù àwọn nǹkan tó ń ṣe wọ́n gbogbo àwọn tẹ́ ẹ sọ pé wọ́n gba ìjọba fún ìlú wọn wọ́n ṣe bá ẹni tó bá wà ní ipò àwọn tó máa jẹ́ àwọn states countries nations tó ti lọ láyà ní everywhere ẹni tó wà ní ọ̀gá àwọn division yẹn wọ́n wà nínú ìjọba ibẹ̀ yẹn ní tó lè ṣerú nǹkan tó ń ṣe ẹ wo Zamfara ó ta $1 billion gold fún Central Bank ẹni tó pé Central Bank ti federal government pé èèyàn gbọ́dọ̀ nǹkan minerals pé àwọn ló ní ó ta $1 billion fún wọn ó ta fún Central Bank gbà federal government ò dé ṣe kọ́kọ́ ń pa ẹ̀ àwọn ní gold a ò lè ṣe tom ṣe nǹkan a ò lè ṣe now ní 1988 mo jẹ first meeting tá a ṣe ní National Population Commission first meeting mẹ́jọ ni wọ́n bẹ̀rẹ̀ kì í ṣe sí tó ní commissioners from all over the country the Population Commission gba èèyàn méje péré ní ẹ̀ẹ́dẹ́ bá iṣẹ́ òmùsà first meeting náà sọ pé result next population tá a máa ṣe o the south should be 48 the north should be 54 Christians should be 54 Muslims should be 56. The first meeting not is a result to my dad next year or year after to census my Shelley. What I'm saying therefore is that particularly nukini that contrani nkoti momu ade nukoti ya fi pade boss on pe only election only manage election but election ko lo kon sin census ko lo kon sin fẹ́ ṣe election fẹ́ ṣe census níbi tó yẹ pé ojoojúmọ́ náà ń gbé èèyàn tó ń pààyàn bí gómìnà Zamfara sọ pé àwọn èèyàn wọ́n slavery ti wà ní Zamfara sí tó máa kó àwọn èèyàn lọ ṣiṣẹ́ lóko tó máa tún lọ mú ìyàwó wọn lé wọn tó máa lọ ìyàwó wọn lò pọ̀ fún bí oṣù kọ́kọ́ tó tún dá wọn padà sílé ní the same country tá à ń pè ní country so country jẹ́ pé gbogbo àmọ̀ kò ti fọ́ pátápátá ti fọ́ kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ àkọ́ ń tọ́ra wa ni kò dẹ̀ sí nǹkan tó yẹ kán ṣe ju pé olúkàlùkù máa lọ gẹ́gẹ́ bí àti ṣe mọ̀ náà kì í ṣe nǹkan tí ẹnìkan lè dá lọ organisation tiwa Yorùbá Global Alliance mọ̀ pé a gbọ́dọ̀ pawọ́pọ̀ pẹ̀lú àwọn other nationalities bíi mẹ́fà méje tá a ti identify títí dé àwọn Hausa bukoi the seven kingdoms tó wà ní Hausa land àwọn náà ti ń ta bíọ́bíọ́ wọ́n lè má ta bíọ́bíọ́ síta bẹ̀tẹ̀ àwọn náà ti ń ṣiṣẹ́ àti pé torí ẹ̀ náà ni àwa pẹ̀lú Professor Akua I'm sure Professor Akua is listening to me Professor Akua Dr. Yesi and a few others bẹ́ẹ̀ ada organisation tó yẹ kó máa fẹ́ sowọ́pọ̀ pẹ̀lú nínà sílẹ̀ the Indigenous Nationalities Restoration Congress lápé àná ọdẹ ń ṣiṣẹ́ láti rí pé àwọn nationalities tó ti identify àwọn ń lọ and coordinate efforts wọn. My contribution this evening is that this is not the time for any election. I mean, ṣé election tí ẹ máa ṣe election tẹ máa ní gómìnà wọlé tán ò lè san salary ẹ máa ṣe election tán gómìnà máa wọlé tán ò lè san kankan election fún kí ni election àwọn like Professor Adeboye sọ má tẹ̀ ní 500 ní house wọn ò ní impact kankan tán lè play at the national level so ọ̀rọ̀ pé àwọn kan máa lọ ṣe aṣojú wa kò lè múnádóko kò sí aṣojú tó fẹ́ ṣe
And in any case, anybody, they've never identified the struggle of the people. So to go for any election is an abnormality. I mean, it's not local. Our local election for local. This is not the time for election at all. And ọ̀nà our Yoruba Global Alliance àti Indigenous Nationalities Restoration Group, ọ̀nà tá a máa fi rí pé election ò ní ṣe ó wà. Ṣẹ́dẹ̀ lọ lórí ẹ̀, kò ní sí election ni. Àwọn tó ń da Nàìjíríà rú, àwọn gan ọ̀fẹ́ election, wọ́n mọ̀ pé kò ní sí election, wọ́n ọ̀fẹ́ election. Gẹ́gẹ́ bí Ọ̀túnba Olúkọ̀yà ṣe sọ 2000 náà ti fẹ́ gbé Buratai wá pé ó ṣe head of state ní káwọn ọlọ́kọ̀ àwọn èèyàn tó àṣírí wọn pé wọn ò lè ṣe COVID tún dé ìyẹn káwọn ọlọ́kọ̀ lẹ́yìn yẹn náà tó bẹ̀rẹ̀ sí ní sọ pé kí gbogbo terrorists wọ́n da nǹkan rú so that terrorists bá jẹ́ majority tó kó motorcycle káàkiri tó pé 1000 motorcycles ó lè lọ attack any government house and any governor. And the chief of the terrorists Oni Gumi, so wọ́n tún rò ẹ́ náà ó pẹ̀lú àdéhùn àwọn pé kí Gumi kó take over lẹ́yìn tó bá sọ pé àwọn lé Buhari lọ wọn ò lé Buhari lọ Buhari fún ẹ wọn kó máa lọ ẹ̀tọ́ máa rí pé èèyàn tó ń work wọ́n da gbogbo ẹ̀rú tó pé election ò ní hold and that's part of government ṣe terrorism. So what I'm saying in essence that wọn ò ní plan kó máa ṣe election. There will be no election. There will be no election. I say it with all the authority at my disposal. There will be no election. Don't work on the by time. There will be no election. They don't want any election. But once we know that there will be no election, and strategies were on ground. Láti rí pé nǹkan òkúta ń sọ sí wọn ní Yorùbá ń pè ní àrígiṣẹ́gi. Àrígiṣẹ́gi tó bá ṣẹ́gi lórí ààrẹ ni. Àrígiṣẹ́gi ni. Ilẹ̀ Yorùbá ló ṣì peaceful jù ní Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ilẹ̀ Yorùbá ní terrorism ṣì ti dead list bá ṣe ń sọ̀rọ̀ yìí even though wọ́n ń ṣe kidnapping. Tẹ́bárí wọ́n ṣe ń para wọn ní Katsina, ní Zamfara, ní Sokoto, ní Kebbi, ní Benue, ní Plateau. A rí pé kékeré ní àti Katsina. Katsina tó sọ pé ibẹ̀ ni president tó wá láti Nigeria tó sọ pé ibẹ̀ ni ibẹ̀ ló tó wá tó pé bàbá ẹ̀ wá dáná ń bẹ̀. So gbogbo ìyẹn la mọ̀ kó ń ṣẹlẹ̀. And by the very pẹ̀lú àṣẹ Ọlọ́run tó December gbogbo alamari nǹkan tó máa ṣẹlẹ̀. Tó December wọ́n ti yanjú ara wọn pátápátá. Ẹ má jà sọ pé à ń waste time pé à ń debate gbọ́dá kan lọ ṣe election, commercial election, constitution. There will be no election. And as long as we have this constitution, which is not a constitution, we are dignifying the word. I'm misusing the word because there's no constitution. Just have a piece of it was a decree prepared by Abacha and brought into effect by Shumewa to jí owó ju ọdún lọ. So kò sí constitution kankan. There's no constitution on ground, no constitution at all. And it's unfortunate that àwọn èèyàn wa tó kọ́ fẹ́ ṣe governor, wọ́n fẹ́ ṣe president, wọ́n rush láti lọ ṣe election 1999, which they should not have done. Wọ́n wọ́n títí wàhálà tí nàdẹ́ kò ṣe tí mídíà ṣe tán jẹ́ kárí àǹfààní ẹ̀ jẹ́ wípé àwọn òṣèlú burúkú náà ni wọ́n sàfẹ́ wà níjọba, wọ́n fẹ́ ṣèjọba. Wọ́n dẹ̀ ṣe ń sìn ojú gbogbo wọn já. Because like I said about 2 weeks ago, mo sọ fún Ọbásanjọ́ pé mo rán létí pé 1995 pé láti lọ sí Nàìjíríà pé Abacha máa dé pẹ̀lú ẹ̀ ló máa lọ dẹ̀ lọ orí nǹkan tójú ẹ̀ rí. Ibi tí ọ̀rọ̀ dé ń sìn, any one of them ní gómìnà ilé nìkan lọ pa nílé ẹ̀. They know it, they should know it. Any governor tó ń ṣe ràtìràtì ní south làwọn terrorists àwọn motorcycle people ló lè invade government house or government office. They yanjú wọn. I'm saying in a nutshell pé àwọn gómìnà wa wọ́n pẹ̀lú àwọn tó fa ìfàsẹ́yìn púpọ̀ fún wa. Because tí àwọn National Assembly members wa tó ń bá tiẹ̀ lè ṣe nǹkan
àwọn gómìnà jẹ́ pé wọ́n ní ìjọba tó wà lábẹ́ wọn ó yẹ kán tẹ̀ ṣe bí ọkùnrin kán tẹ̀ ṣe bí èèyàn kán tẹ̀ ṣe bí ẹni pé wọ́n wá láti kán tẹ̀ ṣe kókó ẹ̀yin ṣe pé wọ́n ṣe bí màálù tó ń tẹ̀ lọ́dà. That's why I keep saying that they have no balls. They have no balls at all. Wọ́n jọ ọkùnrin wọ́n tẹ̀ jẹun kókó. And kì í ṣọ̀rọ̀ pé torí pé bóyá kan máa yọ kì í ṣọ̀rọ̀ pé tó pé wọ́n fẹ́ ṣe gómìnà àbí wọ́n fẹ́ ṣe second term. It's just that essentially wọn tẹ̀ kì í ṣọkùnrin ni. Wọn kì í ṣọkùnrin torí mi ò mọ nǹkan tó lè máa fà á tán ní gbogbo ìgbà tí àwọn motorcycles tán wá. Wọ́n máa rí pé north west governors wọ́n lé àwọn almajiri kúrò wọ́n láwọn ban motorcycle náà ò lè ṣe ní ọ̀dọ̀ wa. Táwọn tí Dangote máa kó trucks of truckloads of terrorists wa tó dẹ̀ máa rí wọn tá a máa sọ fún wọn pé wọ́n ti dé Kòròdú o wọ́n ti dé Ògèrè o wọ́n ní ṣe kankan rárá. Ìyẹn ò sí ní pé bóyá torí pé wọ́n ti pé wọ́n ní skeleton in the cupboard. Kò sí anybody kò sí any governor ní Nàìjíríà tí ò ní skeleton. Skeleton tí ẹ̀ kéré nǹkan tó ní ju skeleton lọ. So kò lè jẹ́ torí yẹn náà ṣe sọ̀rọ̀ wọn kàn kì í ṣèyàn ni mi ò tẹ́ ẹ mọ́rú Yorùbá tó jẹ́ torí ìran Yorùbá kì í ṣojú báyìí. So but àmọ́ tá a bá mọ bó ṣe débẹ̀ a mọ̀ pé bákan náà ni. So kò yẹ kó yà wá lẹ́nu tó dáa bá ń sọ pé gómìnà à ń pọ́n wọlé náà ni tó pé a fi ìpè wọn wà ní ipò. Bẹ̀tà bá wo bí wọ́n ti ń bọ̀ a mọ̀ pé wọn ò deserve àpọ́nlé kankan. Wọn ò deserve àpọ́nlé kankan. Ẹ ṣeun bàbá ẹ ṣeun o àmọ́ bóyá ojú onímọ̀ àbí bóyá tí wọ́n ó jẹ ní òjẹ́ kan gbọ́n. àǹtí Ṣọlá ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kí ẹ̀gbọ́n mi ọ̀gá mi náà akọgun ni yín lóòótọ́ ọ̀rọ̀ tẹ ẹgbẹ́ inú lélẹ̀ nǹkan yẹn mo ti fẹ́ sọ bọ̀ mo ní kí n má dàrú bá àwọn èèyàn ẹ dẹ̀ ti sọ wípé kò sí election next year wọ́n ti wọ̀n kọ́ àwọn ò lè ṣe election yẹn kò possible so they have an alternative plan yẹn sì I'm sure you know it too and I know it but I don't know whether we should let people know bóyá kìíní bóyá ká dẹ̀rọ ní ká DP ká bá wọn sọ̀rọ̀ torí kò tiẹ̀ yé mi but I thank you for letting it out definitely kò sí election wọ́n kàn pariwo ni just a distraction. Ẹ ṣeun. Wọ́n kàn fi ń distract wa ni ká má rí nǹkan tí wọ́n ń ṣe ká má rí nǹkan tí ń wọlé sí wa lára wọ́n fi election yẹn káwọn ènìyàn máa sáré kiri ká láwọn ń ṣe election. Ẹ ṣeun Jágbó Oòduà ẹ dákun ẹ mọ́ ti lọ. Alàgbà Ayọ̀ 13 kó tó di pé mo pè yín màá pè yín sí torí mo mọ̀ pé láti lọ. Dókítà ọlọ́pọlọ bàbá Oyèfúlẹ̀ ẹ ti wà lójú ọpọ́n ká ṣe é pépèpé bí àwọn Africana. Ẹ ṣe gan olóòtú mo mọ̀ pé barrister Tottenham máa lọ so màá sáré fi ṣe very very short. Ẹ ṣe gan akọgun fún ọ̀rọ̀ tí ẹ sọ last ọ̀rọ̀ yín mo máa incorporate ẹ̀ pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ. Ṣé mọ̀ ní constitution Nigeria as we all know decree 24 nìkan la ní. Yeah, that's not a constitution. Abdul Salam ló impose on the country. But nǹkan tí mo fẹ́ sọ gan beyond that ni pé mo fẹ́ go down history lane. Ní 1998 mo wà ń bẹ̀ physically ìgbà tí Nàdẹ́kò decide ni pé wọn ò ní participate ní election. I was right there ní Arlington, Virginia nílé Baba Enahoro. Senator Adesanya wà ń bẹ̀. Baba Enahoro of course ilé wọn láti ṣe. Bola Ige was there. I was there. And bóyá ẹ̀gbọ́n yìí mo máa ń pè wọ́n ẹ̀gbọ́n mi mo máa ń pè wọ́n bóyá wọ́n wà ń bẹ̀ or not the orúkọ wọn sápá mi lórí báyìí. It was at that meeting ní Tinubu sọ pé òun fẹ́ lọ run lẹ́kọ̀ọ́ and there was a vote, a quick vote, hand vote pé ṣé kó lọ or kó má lọ. I remember I voted for him pé kó lọ. And he went and had a rí nǹkan tí ojú ẹ̀ rí ń bẹ̀ nǹkan tí ojú Nàìjíríà rí. But the point I'm trying to make ni pé election boycott which Nadeko did in 1998
I don't think it's common knowledge. Mo dẹ̀ rò pé the first time since 1998 ma make statement here in public ni. Why? I was there. Election boycott could succeed unless ní irú Nàìjíríà tá à ń sọ lénìí o tí nǹkan tí Ọ̀túnba Olúkọ̀yà sọ pé àwọn ní nǹkan táwọn ń ṣe láti ensure ni pé wọ́n á schedule election because kákan boycott ẹ̀ lásán chances of success is very very small. Mass action ni o ṣé other things tí Ọ̀túnba tó wà privy to ni o we must put that in motion ká bá lè ní success. And before I go, I want to let you know ni pé I'm 110% for Yoruba nation. Oduwa agbewa o. Ẹ ṣeun dókítà ọlọ́pọlọ. Àṣẹ. Amòfin Ayọ̀tọ́tìn ẹ tètè fọlùmọ̀ pé ní ẹ fẹ́ lọ fún ìpàdé mi. Ẹ ṣe ẹ̀yin àgbààgbà tẹ́ ti sọ̀rọ̀ síwájú akọgun. Ẹ ṣe o ìyáàfin mo dúpẹ́. Ẹ kú ọjọ́ mẹ́ta mo rò pé Òṣogbo mo ti rí yín last nígbà tó yẹ Ọ̀ṣun professional wá pẹ̀lú Professor Adébóyè gbogbo àtàwọn inspect àwọn schools yẹn. Àti mọ́mí wa Olúkọ̀yà mo dúpẹ́. Ẹ kíkọ sáré fẹ́lẹ́ round up torí mo máa out of state gan ni mò ń lọ. Program yìí ló jẹ́ kí n dúró di time. Gbogbo ọ̀rọ̀ tó ń tẹ̀ ń sọ ló yé mi pátápátá. Bí mo ṣe kéré tó yìí mo ti wà nínú struggle yìí náà ó ti tọ́jọ́ mẹ́ta. Àgbọ́yé kan tí àti ìgbọ́ra wa yé tí mo rí ń bẹ̀ ni wípé ibo la bá ṣe dé kí la fẹ́ achieve kí ni long term achievement wa kí ni short term achievement. Lọ́wọ́lọ́wọ́ báyìí ìgbà kan mo sọ̀rọ̀ kan nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé just about 4-5 years ago a ṣe ń gbàdúrà kíkẹ́ ní ilé take root ni mo rò pé awareness yìí ó peaked ní around 2020 nígbà tí bàbá tán ṣe program kan tó yí olóyè Sunday Igboho náà join tó bá kí tó yẹ relocate sí Nàìjíríà ló dàbí pé kí ní tún peak momentum àti débi tá à ń lọ lójú tèmi orúkọ tá à ń sọ pé a fẹ́ ṣe é sìn ká máa legitimize 1999 constitution nǹkan tó legitimize 1999 constitution kò ń ṣe election yẹn as long as tó bá ń gbé Nàìjíríà tó ń san táàsì tó ń gbọ́ òfin tó ń pọlọ́pàá tó bá ó lè bá ka mọ́lé anything tó bá ń ṣe nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí you are legitimizing that constitution àbí tí wọ́n bá jẹ́ renegade. It is not that election nìkan ló lè legitimize it. Anybody tó bá obey Nigeria law lọ́wọ́lọ́wọ́ you are under that constitution whether you like it or not. Èmi ò support the constitution in fact 1979 constitution gan mi ò support it because wọ́n kàn model 1999 after ẹ̀ ni and òjòrò yẹn wọ́n dẹ̀ ti entrench nínú system but about getting out of èmi ò mọ nǹkan táwọn Ọ̀túnba láwọn ṣe lọ́wọ́lọ́wọ́ mi dẹ̀ mọ̀ bí táwọn akọgun bá ṣe dé o. But in I'm a very pragmatic person. As a lawyer, we work on pragmatic things, evidence, antecedents, precedents. Nǹkan tá lè point sí láwọn àfi máa ń ṣiṣẹ́. Ní ojú tèmi, ti débẹ̀. Tẹ́ bá wo Chile, mo rò pé lẹ́ni wọ́n ṣe mass rally kan ní Chile. Bóyá ní àbánà, torí wọ́n máa ṣe constitution wọn tó máa fáwọn regions wọn ní autonomy. Tẹ́ bá rí rally yẹn, ẹ mọ̀ pé àwọn eléyìí ti ready. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn wa mélòó lẹ rò pé ó ń gbọ́rọ̀ sí wa lẹ́nu wípé kán má ṣe election. Inú mi dùn fún ibi tẹ́ tún gbégbá iṣẹ́ tán gbé síwájú mi nígbà tó pè mí sí program ìyàtọ̀ wípé ṣé ká lọ fún election àbí ká má lọ. But ọ̀rọ̀ yìí tún ti wá lọ síbi wípé election ò ní take place. Àdúrà tèmi nìyẹn. As a person, àdúrà mi ni pé kọ́lọ̀ má jẹ́ kí election yẹn kákú dàgbù ẹ̀rù lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan tèmi ń fẹ́ nìyẹn. But tí election yẹn bá máa take place ó yẹ ká lọ àbí ká má lọ. Nǹkan tó dẹ̀ máa burú jù ni pé káwọn èèyàn má lè decide wípé half of us fẹ́ lọ half of us ò fẹ́ lọ wọ́n wá break wa láàrin bó ṣe ṣẹlẹ̀ ní Pakistan gangan nìyẹn àwa lose because we are neither here nor there but tẹ́ bá participate and then election was significant Hausa léèyàn ń bẹ Igbo léèyàn ń bẹ Yorùbá léèyàn ń bẹ
òun fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ bóyá kan pínra wọn lé tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn àwọn èèyàn kọ́ establish authority wọn lérí àwọn náà negotiate ní center right from First Republic up to ibi tá a wáyé so tá a bá detach ara wa leverage kan nínú tá a máa fi negotiate láti to lose yẹn tá a bá nìkan tá a lè ṣe tí election yẹn ò ní take place ẹ pè mí sí meeting yẹn mo ready láti náwó náírà sí o tí òfin ní take place but tí election yẹn bá máa take place tó tọ́ ní sà tí election yẹn bá máa take place tí a bá participate that's the time constitution will remain after kò ń ṣe pé tí a bá ṣe election tí yóò bá take place nice of weekend kan ní àwọn kú nǹkan tá a bá fẹ́ ṣe nǹkan tí bàbá Adébóyè try láti sọ nìyẹn pé òkè kí wá ní ó máa wá ṣẹlẹ̀ ṣé tí a bá participate in election yìí sìn ìyẹn ló máa pa 1999 constitution èmi ò rò bẹ́ẹ̀ because tí a bá lẹ́nu nínú ìjọba la lè negotiate tí a bá lẹ́nu a tún marginalize ara wa mọ́ ni o àdẹ̀ tí débi tá ti control mass of our people àti ní leverage yẹn dára tí Yorùbá nation bá ṣe rally báyìí tá bá pe mega rally sí ilẹ̀ Yorùbá lè ní a lè má di 1,000 people that is the fact bóyá àwọn èèyàn bẹ̀rù bóyá ọ̀pọ̀lọpọ̀ ń wo pé kí wọ́n tẹ̀ fẹ́ ṣe tó rébi ń pa wọ́n àwọn olóṣèlú sì fún wọn ní 30,000 naira tó ṣe ń gbà so iṣẹ́ wa ṣì kù gbogbo ẹ̀yin tí ẹ ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ Ọlọ́run á wà pẹ̀lú yín ojú òní tí yín àṣẹ but lójú tèmi o mo sì wò yí pé bí election ṣe ń bọ̀ yìí kí ni èrè wa tí a bá lọ́wọ́ sí gbogbo èmi mo ti mú evidence wa 2% ibì kan péré tí mo rí tí boycott ti ṣiṣẹ́ wọ́n fi negotiate ní South Africa ìgbà tí Carter Freedom Betulesi tó negotiate pẹ̀lú Mandela wípé àwọn máa boycott election tí wọ́n bá ṣe single ballot tàbí tí wọ́n bá fún wọn ní autonomy ní region wọn fún kínní so Mandela had to concede and that was because attention pọ̀ ní oru South Africa then the international community attention was centered on South Africa so Mandela didn't have a choice than to concede to Betulesi. That was the only place in the history of electing boycott. That boycott là ń sọ. Tó wáyé pé ká score to election ni mo lọ́wọ́ mo lẹ́sẹ̀ sí. Ẹ ṣé olóòtú. Thank you, Barrister Totten. Ẹ ṣé o. Ẹ ṣeun. So ẹ ṣeun wo alàgbà Ayọ̀ Totten. Mo ń bá bàbá Adébóyè sọ̀rọ̀ torí ó dàbí ẹni pé gbólóhùn wọn àtijáde ọ̀rọ̀ wọn ó ní àṣìṣe díẹ̀ bóyá ẹ̀rọ ni bóyá anyway a máa dọ́gbọ́n sí títí tí a fi gba rí ohun bàbá Adébóyè gbà padà ṣùgbọ́n níbi tí adé dúró yìí mo fẹ́ tún mú àwọn èèyàn náwó gan fún ìbéèrè ọjọ́ sì ń lọ ọ̀rọ̀ ó dùn mí pé amòfin Totten wọn ò ní àǹfààní láti dáhùn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ṣùgbọ́n torí wọ́n ti ń lọ ṣùgbọ́n ẹ jẹ́ mú àwọn ìbéèrè díẹ̀ Ọ̀túnba Hashim Hussein ẹ béèrè ìbéèrè yín ní kí a mọ̀ ṣá ẹ dákun. Ẹ ṣé Sisi Ṣọlá ẹ kú iṣẹ́. Nǹkan méjì ló ṣe pàtàkì tẹ́mi fẹ́ sọ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn wá ti sọ. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Olúkọ̀yà àti Madam Lady Ajayi. The truth of the matter ni pé àwa Yorùbá a ní láti bẹ̀rẹ̀ sí gbéra láwọn questions kan. Àgbájọ ọwọ́ náà fi ń sọ̀yà bí ọwọ́ kan ò gbẹ́rù dórí. I have no doubt in my mind torí pé tí a bá yẹ pé a ti agree starting from March 2020 pẹ̀lú force majeure kálí gbogbo wa agree pẹ̀lú àwọn governors wa tó jẹ́ pé wọn ò jẹ́ nǹkan wọ́n ṣe ń ṣera wọn kálá mẹ́fẹ̀ẹ̀fà yẹn wọ́n ní yes result rèé yo let us follow the result as far as we are concerned we don't want to have anything to do with Nigeria concern anymore ìtàn ìwé ìkọlà máa wá sọ because gẹ́gẹ́ bí Madam Fọláṣadé ṣe sọ some of the pressure can put some people lábẹ́lẹ̀ with very few resources standing ó ń ṣiṣẹ́ and get the results. Can you now imagine tí gbogbo abá pa pọ̀? And also to back up what Lady Dupe also said, the truth of the matter ni pé ó yẹ ká bẹ̀rẹ̀ wa election 2023 is as good as pé kọ́ máa bí wáyé pé ká máa lọ pọnmi sínú apẹ̀rẹ̀. Nítorí the process and procedure
1999 constitution and to remove it, to change it, put the pressure collectively, jointly. They're not going anywhere because they will continue to do 100 will say, oh, that unity, I like by your 30. Sorry, I wish I could be one of his clients to ask him a question. Why will you ask me? Convince me not to go and vote. Why should I go and vote? Because the truth of the matter, 1999 constitution will stay there unless we fight it and break it down. Now, I want to appreciate everybody here. One more thing. We are not going to get nothing. Because once anybody is on this 1999 constitution, it's even going to become harder. And that's why we need now to work collectively, jointly, to make sure, to ensure that pẹ̀lú àwọn tí a ní tán represent wá bẹ́ẹ̀ yẹn tó máa jẹ ní òjò ọgbọ́n wọ́n dẹ̀ fẹ́ continue láti máa jẹ àjẹpá àjẹyìdá wọ́n dẹ̀ ń gbàgbé pé you see another problem ni pé most of us were lè imagine pé 10 years is going to come again another 10 years báwa abojú ẹ̀ yíjọ́ òní Buhari rẹ̀ ti lo 8 years ewu ẹ̀bà náà bá gbé síbẹ̀ a lo fraudulently 4 years a tún lóun fẹ́ ṣe kíní kan kan bẹ́yẹn we need to stand up together. I'm using this opportunity to appeal to everybody. Irú àbáyé ní ṣe gbéraga n ta fẹ́ gbànú kíní ju pé n ta fẹ́ ṣe fún àwọn ọmọ wa n ló wà important fún wa mo dúpẹ́ lọ gbogbo yín. Ẹ ṣeun alàgbà ẹ ṣeun adúpẹ́ ìbéèrè ẹ dákun ẹ jẹ́ àmójútó ìbéèrè torí àwọn ọ̀jọ̀gbọ́n wà ńlẹ̀ àwọn amòye wà ńlẹ̀ àwọn àgbààgbà wà ńlẹ̀ àwọn àlejò pàtàkì pàápàá ọ̀túnba wọ́n wà ńlẹ̀ ọ̀túnba Afọláṣadé Olúkọ̀yà àti àwọn àgbààgbà tí wọ́n lọ́gbọ́n nínú tí wọ́n lóye tí wọ́n sì mọ ibi tá a ti ń bọ̀ àti ibi tó yẹ ká dojúkọ ẹ dákun ẹ jẹ́ á béèrè àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì alàgbà Wọlé Òní kí ni ìbéèrè yín. Ẹ ṣé olóòtú ṣé ń gbọ́ mi. À ń gbọ́ yín dáadáa. Ẹ jọ̀ọ́ ìbéèrè méjì mo ní very quickly the first inú mi dùn láti gbọ́ látẹnu akọgun Adéníyì pé election yẹn ò ní take place inú mi dùn láti gbọ́ yẹn ṣùgbọ́n question mi ni pé pẹ̀lú gbogbo àwọn Fúlàní àti gbogbo weapons tó ti flood sí southwest ní Yorùbá land ẹ jọ̀ọ́ tí ò bá sí election and knowing the nature of these people they are very very vindictive people ṣé wọn ní unleash mayhem in Yoruba land if there's no election? That's my first question. Question mi kejì ni pé the way it's going, what are we pay tí ó bá sí election, that would be because the time to sit down and negotiate, they have lost that opportunity. That's 2020, 2020 nígbà tó ń ṣe force majeure. Now, only 6 months to go now before the election. Personally, if you feel too late now to be sitting down and negotiating, and there will just be like a spontaneous breakup of Nigeria around December to January next year. And that being the case, Ejo, báwo la ṣe máa secure Yoruba land? Báwo la ṣe máa take hold of our land, assuming pé everything ti dàrú pé Yoruba land is now in our hands? Báwo la ṣe máa speed up the nation building of Yoruba land? Ẹ ṣé. Ǹjẹ́ ń gbọ́ mi? À ń gbọ́ yín o, a ti ń gbọ́ yín báyìí bàbá Adébóyè. Mo dúpẹ́ púpọ̀. Ẹ káàbọ̀ láti gbọ̀ngàn o. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ọ̀túnba ṣe ẹ fẹ́ dáhùn ìbéèrè òun lẹ́yìn ìgbà náà kí àwọn alàgbà tún bá wa fi sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tó sọ̀rọ̀ yẹn ní ti ẹ̀ gẹ́ẹ̀tì orúkọ wọn náà, but he said that we lost out at the negotiating table nítorí pé ní 2020 táwọn dá wa lóhùn. Gbogbo èyí tí mo ti ń sọ látà wọ́n dá wa lóhùn, they didn't want to come out láti something they cannot afford to lose that constitution yẹn ni power àwọn lórí wa. Yadudu Professor Yadudu yẹn gan sọ ohun tó bá wọn kọ́ gangan ìyẹn sọ ńgbà tó rí kíní ó ní we have nǹkan tá a fẹ́ ṣe is going to unhinge the very life of that constitution nípa fẹ́ àti a máa unhinge pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe. So they know we have not lost out. We have been winning every single battle àti ń bá wọn fà.
lórí nǹkan tí wà ní constitutional force major yìí. We've won everyone. I've been telling you from the governor's beginning to the National Assembly, gbogbo ẹ̀ là pẹ̀lú nǹkan tó fẹ́ rà, gbogbo ẹ̀ là win one by one because we don't want anarchy. So à ń dá wọn lóhùn ní kọ̀ọ̀kan. Nísìn, the only thing tó kù lẹ̀ ni election or no election, and it only gives them one choice. Tell you, okay, choice wọn máa pé méjì náà lọ ní they are continuing their invasion. One try láti rò bóyá àwọn lè lé àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn because wọ́n ti promise àwọn èèyàn nílẹ̀ wọ́n ti pín wa bíi tiles lórí floor ni. Wọ́n dàbí pé àwọn Mali náà tiẹ̀ pín Ẹ̀pẹ́ àṣẹ̀ṣẹ̀ confam sí pé àwọn ti Mali náà pín Ẹ̀pẹ́ expressway tí Abíọ́dún ṣẹ̀ṣẹ̀ kọ́ bẹ̀rẹ̀ ṣáìdì bẹ̀rẹ̀ àwọn náà pín fún. So wọ́n ti pín but wọ́n rò pé gbogbo a máa sá tàbá ra wọn everybody abẹ́rẹ́ sí ní tú dànù but ogun òkó Yorùbá rí so mi ò mọ bá ṣe fẹ́ ṣe àwọn ti middle belt wọn kúrò lórí ilẹ̀ wọn Kaduna ò kúrò lórí ilẹ̀ wọn Igbo ò kúrò lórí ilẹ̀ wọn so why should Yorùbá kúrò lórí ilẹ̀ wọn so we've not lost out so far we have been winning every battle ẹyọ kan tó kù náà ni constitution election yìí whether it will take place or not and I don't think anybody you got to béèrè a question I'm sure you will not sit down in your house and wait for Fulani to come and take over your land and kill you in the process and behead you. Ẹ kàn béèrè question yìí tó bá dojú ẹ̀ tẹ̀yìn gan máa jà àbẹ́ ẹ̀ níjà torí ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa lives are at stake inú nǹkan tá à ń sọ ọ̀rọ̀ yìí ti kọjá à ń sọ̀rọ̀ à ń post opinion à ń send video this is life our lives are at stake our lives the lives of our children the lives of our unborn generations they are there we are all at stake so you see we've not lost out we are winning every day we win. Ejima, tell my mind. Me Europe get question me, but my question is not to blame Ninas. When Ninas gave them the force majeure in 2020, they gave them 90-day notice. Where the federal government should invite all the indigenous nationalities to sit down and discuss the way forward. Right? They didn't do that. We now have only 6 months to go before the election. Well, before the election, that it is now too late from federal government to be sitting down now to be arranging it and with indigenous nationalities. It is too late for that. That's my point. I'm not blaming Ninas that they haven't negotiated. I'm actually saying that the federal government have not sat down to negotiate or speak to anybody. Sherry, nǹkan tó fẹ́ ṣe láàárọ̀ yìí wọ́n á ṣe lálẹ́ wọ́n á ṣe lọ́sàn-án. Nígbà tá a pè wọ́n, we gave them the 90 days. After 90 days, I found our governors in 30 days. After 30 days, I found the common people, in 120 days. Wow, down. Because I told her alone, everybody can work, we can in some, but we continued working. It's not late. Sherry, joke or joke or so ye. Ni ron ye wa so ni pajawiri. Ẹ̀yin ṣá máa wà. Ẹ máa wò because what's going to happen. Wọ́n wá ní tó bá wá dójú ẹ̀ wọ́n ní ṣé ká ní wọn ò dìbò wọ́n ní wọ́n lè bẹ̀rẹ̀ sí ní líṣì áńgà wọn sílẹ̀ Yorùbá wọ́n ní kí wàá la máa ṣe. Ẹ jẹ́ kí n dáhùn. Wọ́n ní ṣe yẹn ẹ̀yin ò wà wọ́n ní ṣe yẹn because genocide the whole world will complain because what we are doing we've told you nǹkan tá à ń ṣe is legal. What we are doing is perfectly legal. Self-determination is our legal right. Wọ́n dẹ̀ unleash kíní lórí yẹn is genocide. So àwọn náà mọ̀ ìpá wọn gbọ́dọ̀ dánwò. England tó ń support wọn gan mọ̀ ìpé wọn gbọ́dọ̀ dánwò. Otherwise mo sọ fún yín wọ́n á ti gbé wa láti December yẹn. Because nǹkan tá a ṣe is like a coup. Bí ikú ni nǹkan tá a ṣe yẹn tá a sọ kí ni àdẹ̀ a publish ẹ̀ sí paper a fi ránṣẹ́ sí America a ṣe gbogbo ẹ̀. And before ká tó ṣe constitutional force majeure yẹn all the regions wọ́n ti ṣe solemn assembly repudiating that constitution. Bẹ́ẹ̀ mi ò rántí sọ yẹn fún yín a ṣe tiwa alájàmásìngbà àwọn middle belt ṣe tiwọn ní Makurdi àwọn Igbo ṣe tiwọn nílẹ̀ wọn we have all repudiated that solemn assembly that constitution because we refuse to be governed under it. So kì í ṣe pé decision ta take in one day àwọn náà ń wò wá ní pé ń bọ̀lá àwọn lè push wa dé wọ́n dẹ̀ ti rí nísìnyí pé àwọn ti push wa dé ògiri. Ṣé nǹkan tí mo sọ yé yìí? Èyí tó máa ṣẹlẹ̀. Alàgbà Wọlé òní. Jagun fẹ́ sọ̀rọ̀ sí. Láti fi àfikún sí nǹkan tí obìnrin takuntakun wa tó ń sọ.
wọ́n ń jà ìjà ń lọ sí ẹni tó gbé owó sílẹ̀ tó gba owó gbogbo kí náà pé àwọn tó ń wà nídìí oil ní àgbáyé kí lórúkọ wọn OPEC ẹni tó kó gbogbo owó OPEC tó kó nǹkan ogun wọ́n rà á kókó sí Maiduguri láti fi bá gbogbo South jà. Ó jẹ́ pé òun ló sponsor meeting àwọn Fúlàní heads of state tó ń ṣe meeting ní Abuja ló ṣẹlẹ̀ sí ìjọ tó padà sí Nàìjíríà. Ló ṣẹlẹ̀ sí British Prime Minister tó sọ fún Buhari ní Guinea pé kó extend the amend constitution ó lè lo third term. Ó jẹ́ òkú láwọn tó ń finance gbogbo insurrection yìí gbogbo wàhálà tá à ń rí tó yẹ pé àwọn náà send arms ìlú French government. Ìgbà tí tó gba concession wọ́n fi epo ránṣẹ́ sí wọn. Kò pé oṣù méjì tí bàbá ọmọ burúkú tọ́kì yẹn tó sọ bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ sí níjọba tó ń lòun lead ní Britain ló ṣẹlẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ o alágbọ̀wọlé ṣé Macron lẹ́ ń sọ. Macron kan ló ní kó lo third term bàbá Turkey ni mò ń sọ ọmọ Turkey kí ló ń jẹ́. Ok ṣé Turkey ẹ̀. Kí ló kọ́ Erdogan. No. Erdogan. Prime Minister Boris Johnson. Ṣebí Johnson ṣebí Turkey ni bàbá ẹ̀ ní àti grandfather ẹ̀. Bẹ́ẹ̀ni. Kí ló ṣẹlẹ̀ sí? Wọ́n ti yọ àwọn èèyàn ìpínlẹ̀. Gbogbo wọn ní àwọn baba ńlá wa náà máa lé kúrò lórí ilẹ̀ ayé láṣẹ. Àṣẹ o wẹ́n tó bá ti. Àwọn tí wá gan àwọn tí Nàìjíríà gan máa lé wọn. Láti sàárè tó bọ́ sí. Akọgun ṣé mọ nǹkan táwọn Greece ṣe táwọn èèyàn tí wọ́n ṣìwé they open the book of remembrance gbogbo àwọn tó ń dà wọ́n láàmú tó jẹ́ Greek national ṣe àkọ́kọ́ orúkọ wọn lẹ̀ wípé ìrandíran wọn ò gbérí wọn ní Greece and it has been like that since nǹkan táwọn náà ti máa ṣe gbẹ̀yìn yẹn gbogbo àwọn ní sáyẹ̀nsì wọn ò ní gbérí kúrò wọn ò ní gbérí wọn. Àwọn tó tẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀ àwọn tó ń ṣiṣẹ́ lórí ẹ̀wọ̀n kúrò lórí àwọn kan máa ṣe lọ. Ọjọ́ tí ń lọ ká mú ìbéèrè méjì sí John Ojúọlá ẹ ti wà lójú ọpọ́n ẹ já lọ síbi ìbéèrè kí a lè tètè lọ sùn torí àwọn èèyàn tó wá láti Nàìjíríà. Torí yín náà la ṣe ń sáré o. Ìbéèrè tí mo kàn fẹ́ béèrè méjì ni o. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé wọ́n ní October 22 pé wọ́n ní meeting tí wọ́n ṣe ní High Court l'Abuja ní pé wọ́n fẹ́ dádúró ṣé Yorùbá nation wà lára àwọn tó represent eléyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì a gbọ́ pé àwọn àgbà àwọn Yorùbá elders tí wọ́n pera wọn ní Afẹ́nifẹ́re àwọn ni àwọn Haúsá máa ń pè wọ́n bá fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ṣé àwọn Afẹ́nifẹ́re yìí àwa sọ pé àdìbò ṣáwọn Afẹ́nifẹ́re ò ní gbẹ̀yìn bẹbọ jẹ́ kí wọ́n sọ pé kán lọ dìbò tó bá sọ pé wọ́n fẹ́ lọ dìbò kí lẹ ń fẹ́ ká ṣe torí àwọn aráàlú tẹ́bi ń pa tó ń gbọ́ lọ́wọ́ àwọn olóṣèlú béèrè mi nìyẹn. Ẹ ṣe màmá wa mo máa mute yín. Ìyá wa Lady Dúpẹ́ Àjàyí Gbádébọ̀ fẹ́ bá wa. Ọ̀dáhùn yẹn. Mo ń gbìyànjú láti tú yín lẹ́mà ẹ túra yín lẹ̀. Pé kí màmá ọ̀tún bá torí àwọn ni wọ́n sọ béèrè àwọn ni wọ́n sọ̀rọ̀ tí mò ń sọ pé kí wọ́n fún mi ní ìdáhùn tó. Àwọn náà sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn màmá wa àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Mo ti tú yín lẹ́mà. Ṣé ti ń gbọ́ mi? A ti ń gbọ́ yín mà. Ń gbọ́ yín àǹtí.
ẹ gbọ́ mi. A ti ń gbọ́ yín. À ń gbọ́ sẹ́. Gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín. Yes, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé gan ni fún ìbéèrè yẹn. Number one, Afẹ́nifẹ́re àwọn fẹ́ dìbò, àwọn ò fi tí wọ́n bò, Òbí náà ń tẹ̀lé o, wọ́n dẹ̀ ń ṣe ìpàdé pẹ̀lú Òbí, àwọn fẹ́ dìbò. Ṣùgbọ́n bí mo ṣe sọ pé ọ̀gá mi tẹ́lẹ̀ Akọgun ṣe sọ, àwọn tó wà lọ́hùn gan, wọ́n ò fẹ́ kí election take place. Wọ́n kàn fi ń distract wa ni, wọ́n ò plan election, plan tí wọ́n ń lọ lọ́tọ̀. Kíní yìí ò ṣeé ṣe, election ò ṣeé ṣe ní ọdún tá a máa bọ́ sí yìí. Ọ ẹni tí wọ́n kàn mú ní APC tó fi ṣe gbogbo àwọn tó fi ṣe candidate wọ́n kàn pọ̀ jù fún wọn ni. So unfortunately torí pẹ́nu wa òkò yẹn ọ̀rọ̀ pé ànídìbò yẹn ó náà ṣe sọ pé ọ̀rọ̀ boycott kan là ń sọ kì í ṣe boycott àní pé kí a kọ́kọ́ tún kíní yìí ṣe constitution tó mú wa lọ́wọ́ tó mú wa lẹ́sẹ̀ tó so wá mọ́lẹ̀ tí kò jẹ́ ká rọ́nà lọ ló yẹ ká mú kúrò. A ní gbogbo nǹkan téèyàn fi ń ṣe ètò ayé náà ti kó sọ́dọ̀ wọn lọ́hùn-ún à ní nǹkan kan mọ́ à lè rin pọ́ọ̀tì tó wà lẹ́kọ̀ọ́ àwọn náà ń gba 93% owó ẹ̀ góòlù tó wà nílùú tiwa ń bí àwọn náà ń kó tìbàdàn àwọn náà ń kó àní ká kọ́kọ́ mú kíní yìí ká dàrú so pé wọ́n fẹ́ dìbò àbí wọn ò dìbò yẹn kì í ṣe ọ̀rọ̀ boycott lélẹ́yìí tí a bá da constitution yẹn ká parẹ́ pátápátá Ọlọ́run má jẹ́ kí ọ̀n ṣàṣedànù nígbà tí nǹkan òrin lásán ni tí bá a dẹ̀ ṣe ń sọ lọ yìí pátápátá ìfẹ́ ètò tí ẹ̀ ń bà mí lẹ́rù jù ni pé tó bá jẹ́ pé àìdìbò yín ọ̀dọ̀ wọn gan ló ti wá orí security náà máa blame ẹ̀ lé àwọn náà dẹ̀ jẹ́ kí security ṣiṣẹ́ àwọn náà da gbogbo yẹn rú nǹkan tó máa lè fi ṣe excuse yẹn so that wọ́n á lè bẹ̀rẹ̀ máa ṣe àlọ́ ìbẹ̀rù tèmi ṣe ni pé tá a bá tètè kọ́wọ́ pọ̀ ká mú constitution yìí wálẹ̀ kọ́rọ̀ wa gan kó má wàá dàbí ti Afghanistan ọ̀rọ̀ ìbò kọ́ leléyìí kò ṣeé ṣe ni kí ó má bàa dàbí ti dàkudà tí wọ́n dà lọ́hùn-ún yẹn tí wọ́n wá ń kà wá mọ́ Syria tó ń kà wá mọ́ Afghanistan gbogbo olú tí ò dá láyé náà wá ń kà wá mọ́ ọ̀rọ̀ wo ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ òun la ṣe ní pé ká mú kíní constitution yìí kúrò Yorùbá ò ṣẹrú rí àgbọ́dọ̀ ṣẹrú àwọn ọmọ wo ò gbọ́dọ̀ dẹrú ó kúkú bẹ́tà ká jà lẹ́ǹkan náà ká jà tán because tó bá jẹ́ pọ́n ti jàjà yìí 1999 ni wọ́n ti fi àti rọ́nà lọ so ṣé pé ká tún ṣe another 4 years Ọlọ́run ò ní jẹ́ ká ṣe àṣetì o ká má ṣe àṣedànù so àwọn tí Afẹ́nifẹ́re o orí pé wọ́n máa dìbò àtúnṣe làwọn ń sọ kó ṣeé ṣe ilé yẹn ti wó kọjá àtúnṣe yàtọ̀ fún pọ́npọ́nrọ́ mọ́ wá pé àjọṣe constitution tá àjọṣe tá kẹ̀ possible rárá wípé ká rí ọ̀nà kọjá ẹ̀yin á máa ṣiṣẹ́ títí wọ́n á ní wọ́n ń ṣe quota ọmọ tí yín á gba 90% kò ní ríbi lọ ọmọ tí wọ́n á gba 23% bẹ́ẹ̀ ni kì í ṣe pé ó máa ríbi lọ nìkan tó bá tún wá délé ọmọ tó mọ̀wé tí wọ́n á tún dọ̀gá lé lórí bí ìgbà téèyàn ò sí láyé ni ẹ má jẹ́ ká wà láyé bẹ́ẹ̀ tí ò sí láyé ká wọ́n kí ní constitution ká bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ wa rò bẹ́ẹ̀ mi ṣe rò pé ṣe ká ṣe é nìyẹn. ẹ ṣeun Ọ̀túnba jẹ́ fẹ́ sọ kankan sí. No, I agree with her in total. Ẹ ṣeun Galaxy. ìbéèrè kejì tí mo béèrè wọn ò dáhùn o. òkè kí ni ìbéèrè yín kejì. wọ́n fẹ́ ṣe wọ́n máa lọ sí kóòtù ní on the 22 of October ní Àbújá. Okay, ṣé pé Yorùbá wà ń bẹ̀? Yorùbá wà ń bẹ̀. Yorùbá wà ń bẹ̀. Àwọn kíní kó lọ àwọn ìlànà under Professor Akito wọ́n gbé lọ but like I said you are defending an illegality with another kí ni mo ṣe lè kó ná with one illegality being used to clear another illegality kóòtù fúnra rẹ̀ is illegal then nǹkan tẹ́ ń lọ bèrè fún yẹn they have no power over it àwọn ọmọ yẹn fi ń tàn wọ́n ni àwọn northerners kan gbé kéèsì yẹn wá another distraction nìyẹn ṣé north ló yẹ kó sọ pé àwọn fẹ́ kí Anambra kí àwọn Igbo kúrò Nàìjíríà nǹkan fún wọn ní kíni tí wọ́n that's one nǹkan bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn tó fi lọ́kọ̀ọ̀tù àwọn lọ́kọ̀ọ̀tù ní kóòtù kúkú ní kí gbogbo ẹni tó ń fẹ́ self determination kan máa bọ̀ ìlànà fell for that gbogbo wọn lọ wà ń bẹ́ẹ̀ sí wọ́n tún wá gbé kéèsì yẹn di 28 what can they say ẹ̀kọ́ déètì yẹn lẹ̀ distraction ni kọ́tí kóòtù máa sọ ni pé wọ́n lẹ́tọ̀ọ́ láti lọ the court will now say they have no right to secede that's all. wọ́n tún ti fa àkéèsì yẹn wọ́n á di ká àkéèsì yẹn till after the date of the election. pé wọn ò ní right láti lọ ní kóòtù máa sọ that's all. ẹ jẹ́ kí n mú ìbéèrè. ẹ jọ mo láǹfà fún yẹn gbáyé tọrọ sí yẹn jọ. mo fẹ́ sọ nǹkan kan tó ṣẹlẹ̀ lónìí ẹ má bínú just 1 minute
àdúrà tí mo fẹ́ ká máa gbà ni pé kí èdè mú àwọn north. Kí èdè mú wọn. Tí èdè bá ti mú wọn kò ní pẹ́ wa rárá. Ti mú wọn kí ló tún dúró dé. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí o, èdè tó sì mú wọn ni pé àwọn jáde lónìí ó ní tí Òbí tàbí Tinubu bá wọlé àwọn máa pín Nàìjíríà ni. Tí kan náà àwọn méjèèjì bá wọlé àwọn ó pín Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Always says similar things. These are. Wá rí ohun tẹ́mi sọ pé ká gbàdúrà. Ló sọ yẹn ṣáwọn north àwọn Fúlàní ló sọ yẹn. Àwọn north ló sọ bẹ́ẹ̀ láti north. Wọ́n ti sọ yẹn ti pẹ́ ìfẹ́ yìí tó tiẹ̀ sọ dáadáa. Nǹkan tó kọ́kọ́ sọ ni ẹ̀kọ́ gbogbo ẹni sùúrù. Nǹkan tó kọ́kọ́ sọ ni pé ọ̀rọ̀ káwọn hand over fún Igbo àwọn á sún Nàìjíríà. Àwọn adáná sun Nàìjíríà. Wọ́n ní àwọn á sún Nàìjíríà kanlẹ̀. Káwọn hand over fún Igbo. Wọ́n mọ̀ káwọn ò lè control Igbo. Igbo ṣe manipulate. Ẹ wo nǹkan tí Wike ń fojú wọn rí bẹ́ẹ̀ yìí. So they don't want an Igbo man there. Ọkàn fẹ́ fi máa yẹn ṣe distraction ni. British kàn ní kàn gbà wọlé kàn fi ṣe distraction ni. Òun tẹ̀ ti lọ promise wọ́n pé òun ò ní fọwọ́ kan constitution. So àwọn ọlọ́mọ in case tó bá wọlé by accident. Well, it's not possible. Torí there is even no election. So nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n ti pẹ́ tó ti ń sọ wọ́n ní jẹ́ kí wọ́n lè ẹ̀fà jẹ́ kí Igbo wọlé. Yorùbá tó tẹ̀lé fún àwọn ọdẹ àwọn èèyàn mẹ́ta péré nìkan. Àwọn èèyàn mẹ́ta tí wọ́n nawọ́ sókè lẹ́yìn tí wọ́n kò mí ní ọjọ́ ti lọ. Galaxy 234-708 ẹ tètè béèrè ìbéèrè yín ẹ dákun ẹ jẹ́ ká lọ fi ààrẹ lélẹ̀. Ó yá Galaxy. Ok, máa pe ẹlòmíì tí mi bá gbúrò yín o. Arákùnrin Ṣèyí Wúrà Fàdákà mo ti rí yín ẹ béèrè ìbéèrè yín. Ẹ kálẹ́ ìyá wa, ẹ kálẹ́ gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa. Mi ò ní mo dúpẹ́ pé fún orí ọ̀fẹ́ láti rí àbí láti gbọ́ nǹkan táwọn bàbá wa àti ìyá wa ti sọ mi fẹ́ waste too much time. Mo lè nípa ti question tó béèrè nípa court proceeding tó fẹ́ ṣe nípa self determination ní October yẹn àti fi find out pé àwọn Fúlàní náà plan ẹ̀ so but unfortunately global directorate wọ́n lọ join suit yẹn but bóyá wọ́n ti mọ̀ pé Fúlàní ló plan ẹ̀ mi tí ì lè sọ but bàbá tó ìlànà wọn fọwọ́ sí kíní ìṣòwò tá a lè dájọ́ àìtó wọ́n lè mọ reason but bàbá sọ gèdè gbọ́dọ̀ àpọ̀ wọn bí àwọn lè sọ pé reason táwọn fi lọ join kíní yẹn but mo sọ pé bóyá àwọn mọ̀ pé àwọn Fúlàní náà plan ní October court rule yẹn because mo kàn fẹ́ sáré sọ nìyẹn ẹ ṣé gan. Ok, ẹ ṣeun alàgbà Wúrà Fàdákà ẹ ṣeun. Amòfin Galaxy 234-708 mo ti pè yín lẹ́ẹ̀kan náà ẹ túra yín lẹ̀kẹ́ béèrè ìbéèrè yín ká lè tètè kúrò ń bí ẹ dákun. Mo béèrè náà àmì ìmọ̀ orí ìdí òṣè dọ̀hún mo ti ọ̀mú. Ok, Galaxy jẹ́yìn ní 708 láti Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Ok, bẹ́ẹ̀ni ẹja lè wú. Yẹn mo ti tú yín lẹ̀. Ẹja lè wú. Ṣé ń gbóhùn báyìí? À ń gbóhùn dáadáa. Àròjù yín ṣá o. Ẹ̀mí ìmọ̀ rísì tó ṣe rí bẹ́ẹ̀ mo ti gbójú mi síbẹ̀. Anyway, ìbéèrè tèmi rò pé tí máa fẹ́ béèrè ni wípé mo kí gbogbo àwọn tó sọ̀rọ̀ Ọ̀túnba Olúkọ̀yà níbọ̀ ni wá nínú níjẹ̀bọ̀dé ń bí. Ǹjẹ́ tá a bá ní ká fold the arm ṣé ẹ rò pé ọ̀rọ̀ máa lójútùú? Èmi rò pé ibi àti àwọn ìlànà àwọn Ọ̀túnba wọn ò fẹ́ kí wọ́n ta ẹ̀jẹ̀ lẹ̀. Wọ́n ṣe àní gbéra ń jọ́kàn báyìí gbogbo tírélà tó bá ń bọ̀ ká kúkú di tí ò bá sí mọ́tò tó máa wọ láti Ìbàdàn àbí kó má dẹ́kọ̀ọ́. Ṣé kìí ṣe yẹn ló máa kàn báyìí? Torí ní sùúrù tí wóró ọkùnrin bá kọ́gi lóko torí pọ́n ní kó ní sùúrù torí kó má bàa já. Ṣé ó dìgbà tí wóró bá bọ́ sóko táwọn èèyàn bá ti kú tán láṣẹ máa bẹ̀rẹ̀ sí ní máa lò láṣẹ máa bẹ̀rẹ̀ sí ní dìfẹ́ǹdì ara wa ni? Ìbéèrè tèmi nìyẹn o. Mo dẹ̀ ti ṣe ojú mi mọ́rísì tí ò ṣe dáadáa ṣùgbọ́n yẹ kóòtù bá tún lè tan ìmọ́lẹ̀ síbẹ̀ yẹn kí ní ìka èmi lára lẹ́nu gbà tí rìtáyà dé Nàìjíríà àti rìtáyà wá sí Ìjẹ̀bú láti Ifẹ̀. The thing is that ṣé a máa káwọ́ gbéra náà ní báyìí? Wọ́n ní ṣé sùúrù wa ṣáàṣì nílò sùúrù báyìí.
ṣá ní ìdòsùrù mọ́ báyìí kóníkàlùkù lọ níbọn shotgun it's not difficult to get it 500 license ẹ ra cartridge tẹ́ bá ti pa fúlàní méjì ní ìsìn àwọn gbogbo àwọn tó kù máa sá ni mo dẹ̀ ń sọ fọ́ọ̀tù máa náà pé gbogbo àwọn fúlàní tẹ̀lé tó ń gbé AK-47 yẹn dání wọn ò mọ̀ ọ́ lò tí n bá gbé dẹ́wọ́ bá rẹ tèmi ẹyọ kan ṣo péré dání màá dì sáàmù 50 wọn àti ṣe yẹn but mi ìfẹ́ sọ bí dára ti ṣe náà ní Ogun State ń bí mo pẹ̀lú wọn lẹ́nu gbà tí ń rìtáyà wá sílé náà ni. Very good. ẹ kú ètò Ọlọ́run á fún wa ṣe ṣùgbọ́n he who is down fear no fall ibi sọ̀rọ̀ dé dúró báyìí o tẹ́ bá rí àwọn ọmọ àlè tí wọ́n tún sọ pé tí wọ́n bá tẹ̀ gbé kóńgò rice kan wá fún àtẹ̀síjẹ yẹn in the new school tọmọ mi wà ń bí wọ́n retired teacher ó ní tó máa gbọ́ àwọn àgbà mo ní màmá owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà owó ẹ̀jẹ̀ ẹni tó bá ti ń jí owó aráàlú àìsàn aráàlú á ṣe ó ń ṣe wọ́n àtàwọn tó ń yọ́lẹ̀ wá dà ní Nàìjíríà bí ó ń ṣe wọ́n. ẹ ṣeun Ọlọ́run kó gbà fún wa èmi iṣẹ́ tí mò ń ṣe iṣẹ́ gbogbo àwọn tá à ń dá sí owó ara wa là ń lò pensioner ni mí pension tẹ́ pé oúnjẹ ló yẹ ká máa fi jẹ ṣùgbọ́n àfilẹ̀ o ṣùgbọ́n ó ti wà ní ẹ̀jẹ̀ àwa tá a ti lead senior staff university nífẹ̀ẹ́ mi ò ní gbà kí wọ́n kó ọmọ ìyá mi lẹ́rú tó bá wọn Gàmbàrí kóhùn kó lọ sún rárá kó sá máa ti kì í lé Rábíù Ọjà lórí bàbá tèmi Ọlọ́run á fún yín ṣe. ìpè kí Gàmbàrí ọmọ sún rárá kó sá máa ti kì í yá mi. kó má ti kiri bàbá tèmi tí wàá ti dárúkọ Rábíù Ọjà lórí báyìí máa mú balẹ̀ ẹ kú ètò Ọlọ́run á fún wa ṣe o ẹ má jẹ́ ká sọ pé ó di October 20 káwọn Ọ̀túnba kan tó tú wálẹ̀ o. ok so ẹ ṣeun o ẹ jẹ́ mú bẹ̀rẹ̀ kan sí Ọ̀túnba ẹkọ̀ yẹn sílẹ̀ nígbà tí tá a bá ń parí gbogbo ẹ̀ a bá fẹ́ fi gbogbo ọ̀rọ̀ jóná yóò wà lára tẹ́ máa sọ amòfin Ọlátayọ̀ Ògèdèngbé ọmọ Ògèdèngbé Agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà. Thank you very much. ẹ ṣe gan. ǹjẹ́ kí Gàmbàrí ó kí Ògèdèngbé Ọlọ́run. tó bá lẹ̀mí ẹ̀ kan dán o ẹ ṣe gan. nípa case tó wà ní tó kọ́mọ Yorùbá yín bàbá àti màmá máa ní ìwákùwà àwọn nǹkan tó bá sọnù. And we're not deluded to think it may be a bait, but we're not stupid. And ẹ̀yin bàbá wa dẹ̀ máa ń sọ ní tó bá gbọ́ gbègbè báyìí kan pèsè nǹkan wa. What we have done, immediately the Igbos, they were seeking whatever group that brought the suit, actually were looking for the Igbos to be unbundled. And we thought, look, we don't have respect for the Nigerian constitution. We know it's fraudulent. And we know you can't build nothing, something or nothing. So what we decided to do is we will join it to complete the games according to Bobby Brown's song. But at the same time, we did not stay within the Nigerian jurisdiction. What we anticipated will happen is been happening. Wọ́n withdraw ẹ̀ oríṣiríṣi láti kà wọ́n withdraw case o wọ́n ti transfer ẹ̀ o wọ́n story ló bá dé within Nigeria alùbàtà lè sọ fún wa pé kì í dárin. You cannot have a constitution that empower, even though it's fraudulent, empower the court system, the judges, and then they expect pé bóyá a Nigerian judge would overrule the Nigerian constitution. It's order from above. We've just seen that in the recent concluded case of Igbo. Once you overturn Justice Muslim Islam or whatever I call this name. But I think we have the grace, glory of faith, and the case come based on the declaration of Nina's declaration of the constitutional force majeure that took place on the 16th of December 2020. We are challenging the power of the federal government of Nigeria to preside over the ethnic nationality, most especially that they rejected, they will not even recognize that we are people. And yet the constitution is saying, we, the people of the Federal Republic. The fraudulent constitution acknowledged that. But when the same people that you represent came together and gave you a notice, 90 days, 120 days, we were ignored. So we are now challenging the constitutionality of their actions. Anyway, the present situation with the matter at the moment is
the Attorney General of the Federation now responded because we've asked for the matter, for a default judgment to be registered against the Nigerian government for not responding to the suit that has been served upon them. Immediately, 30 requests for make an application for default judgment. The Attorney General office immediately woke up. Wait a minute, they can't control it. Well, they may well have influence. So the case may not even be in, God forbid, me affair, but we want to hear from them. What is up on Maluabiniwa, more than Kisobi Atodebo, Olukambila, we would have there are 3 ways. We would have demonstrated to the world that the Yoruba pursue the legal means, and this was the outcome. And àwọn náà dẹ̀ dé kò sígbà tó yẹ pé ọ̀rọ̀ yóò ní dogun bàbá wa Fálítì sọ yóò máa lẹ́yìn o ọ̀rọ̀ yóò máa lẹ́yìn o àjàdì èké. A gbọ́dọ̀ rí pé gbogbo nǹkan tó bá possible fún wa láti ṣe nílẹ̀ Yorùbá oníkàṣí tá a bá ṣe àwa gan àmà wò pé kálá ti ṣe lè àfẹ́ kábàámọ̀. So the case in Abuja bóyá Fúlàní ló gbé wá ni o àbí a ti lọ tọjọ́ wa níbẹ̀. Gbogbo ayé náà dẹ̀ tún rí nǹkan kan ló lè jáde ńbẹ̀ bóyá wọ́n suppress wa ni o àbí wọ́n oppress wa o àmọ́ ó ń ṣe nǹkan tá a mọ̀ nǹkan tá a ṣe ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́ bọ́n ṣe ń sọ is that how you want to play? So let's tag along. Ẹ ṣeun. Nǹkan tó ṣẹlẹ̀ ni thank you very much buddy. Ẹ ṣeun adúpẹ́. Ẹ follow ECOWAS case yẹn that will be more interesting because we don't think they have much power as they will within the Nigerian jurisdiction on that matter. Thank you. Ẹ ṣeun ọ̀rọ̀ yín mọ́gbọ́n wá anágbára anágbòro aná ẹsẹ̀ pàdé ọ̀nà tó jí nígbà wá dé dúró yìí gbogbo àwọn àgbààgbà wọn fún wa ní gbólóhùn kọ̀ọ̀kan tí a rí mú relé máa bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Jagun Oòduà ẹ fún wa ní gbólóhùn kan tí a rí mú relé lẹ́yìn ìpàdé tòní. Gbólóhùn kan tí Yorùbá máa ń bẹ̀rù máa ń ṣojú ọkùnrin Yorùbá lẹ́rú rí kò sóhun tó máa kọ́ lẹ́rú a sì ní ìgbàgbọ́ nínú àwọn baba ńlá wa tó wà lẹ́yìn wa. Ẹ ṣeun bàbá kẹpẹ́ fún wa ìyá wa Lady Dúpẹ́ Àjàyí Gbádébọ̀ inú mi dùn láti rí yín lónìí ọ̀rọ̀ yín wú mi lórí ẹ dákun ẹ má fi wá sílẹ̀ tí Yorùbá ní Yorùbá Gbòde ń ṣe ẹ jẹ́ kí a tún máa rí yín láti ẹ̀wá ààyè tẹ́ fi wá bá wa sọ̀rọ̀ dáadáa ẹ fún wa ní gbólóhùn kan àrímúrelé. Ẹ ṣe gan ni tèmi ni wípé gbogbo ọ̀nà tí a bá lè gbà láti mú constitution burúkú yìí kúrò lọ́nà ẹ jẹ́ ká jọ máa ṣe ọ̀nà tèmi ń ṣe tèmi kàn ni pé mò ń pariwo ẹ̀ka lédè Yorùbá káwọn ìyá lọ́jà àwọn tó ń wa mọ́tò àwọn tó ń ṣe bábà kan lè mọ̀ pé ọ̀ràn burúkú ni constitution yìí ká parẹ́ pátápátá mo dẹ̀ ń ṣe lórí Aláròyé ní gbogbo Monday so gbogbo ọ̀nà tá a bá lè gbà ká mú constitution yìí kúrò lọ́nà. Ẹ ṣeun kẹpẹ́ fún wa a tún máa retí yín láìpẹ́ láì jìnnà bàbá Adéníran Adébóyè bàbá Amòye ó yá ẹ fún wa ní gbólóhùn kan lórí ìpàdé tòní. Mo dúpẹ́ púpọ̀ tí mo ráyè padà. Ẹ dákun ẹ dúró ẹ dákun mo ti pa wọ́n lẹ́nu mọ́ ẹ̀yin ló wá kù kárí tú ní ìsìn bàbá. Okay. Mo dúpẹ́ púpọ̀ tí mo ráyè padà wá o inú mi dùn fún ìpàdé tòní gan-an ni kọ́lọ́hún fún wa ṣe èrò tèmi ni pé àwa táwa nídàálẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mọ̀ níbèrè wa ṣe pọ̀ bó ṣe pọ̀ tó yẹn ṣùgbọ́n ẹ má gbàgbé o nígbà tí a bá délẹ̀ lérí iṣẹ́ tíṣà ni mo fẹ́ mọ̀ ṣe o mo fẹ́ kọ́ gbogbo ọmọ Yorùbá ní mathematics kò jù bẹ́ẹ̀ lọ mi ò gbà kò tí mo kalẹ̀ o mi ò fẹ́ já kéwé ẹ̀kọ́ o kíkan mọ́ ṣe tíṣà ọ̀tán. Ohun tẹ́ ẹ tiẹ̀ fi ṣe tẹ́ ẹ fi kọ́ irú èmi ní màásì tí mo fi páàsì kọ́lẹ́jọ jíbrà kò sẹ́ńtẹ̀ lè kọ́ torí òdo mi lórí kọ́lẹ́jọ jíbrà ọ̀pọ̀ ju ti kùpọ̀ lọ ṣùgbọ́n mo páàsì ẹ̀ bàbá ẹ̀mí yóò gùn
bí ọ̀pá àyà aláró a rí yín bá àní balẹ̀ lẹ̀ àní fi yín pàtàn láṣẹ Ọlọ́run inú mi dùn. Sọ bóyá ká sì máa gbàbọ̀ ráìsì o. Sọ bóyá ká sì máa gbàbọ̀ ráìsì wọ́n ti gbé dé Maryland báyìí o. Amòye Bánkọ́lé ọ̀rọ̀ rẹ̀ sínú gbogbo ìtàn wí ẹ jẹ́ má jẹ oògùn èkúté mọ́rẹ̀sì. Ẹ ṣé olóòtú ó wù mí láti sọ̀rọ̀ láti ìgbà táwọn èèyàn wá ti ń sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ sì lè sọ̀rọ̀ náà. Ìbéèrè tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀ ẹni tí mo fẹ́ da ìbéèrè mi kọ wọ́n ti lọ alàgbà Ayọ̀ Tọ́tìn. Èmi ò bá bí wọ́n pé pẹ̀lú gbogbo akitiyan wọn lórí ọ̀rọ̀ ìbò ṣé amalgamation 1940 yẹn ṣáwọn rò pé ó sì wà valid ní àbí báwo tí wọ́n fi rò pé bóyá ká má dìbò. Ìkejì tí mo tún fẹ́ bí wọ́n ní pé constitution tá ń pariwo yìí yàtọ̀ sí pé wà illegal ṣé wọ́n fi pé ó fair sí àwa tá a wà ní south àwa tá a wà nílẹ̀ Yorùbá ṣé ó fair torí ìgbà tá a ṣe constitution tó fair sáwọn kan tí ò fair sáwọn kan ṣé yẹn náà ń pè ní constitution tí baálé ilé gan bá wà tó bá ní ìyàwó méjì tó pé ojoojúmọ́ ń ṣe nǹkan fáwọn kan kò ṣe fẹ́ nìkan ó máa tó tá nǹkan náà máa wí pé ẹ wá o báwo ni ká ṣe tó kinní ẹja tuntun ìyẹn mo fẹ́ bí wọ́n ṣùgbọ́n kò ṣeé ṣe ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ fi sílẹ̀ fún wa léde ni wípé gẹ́gẹ́ bá a ṣe péjọ níbí yìí mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Yorùbá nation ó dẹ̀ dùn mọ́ mi nínú torí mi kékeré náà ó wù mí kí a gba Yorùbá nation ìdùnnú mi dẹ̀ ni mo dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ wa yàtọ̀ sí gbogbo àwa tá a wà ń bì àwọn nǹkan tí a fẹ́ máa ṣe nìyí ṣùgbọ́n báwo la ṣe lè ṣe tá a fi lè ní àjọṣepọ̀ tó dàbí pé bí ó ti jẹ́ pé ibìkan náà là ń lọ ọ̀nà tá ń gbà ó yàtọ̀ síra wọn tó ti bá wọn sí ó tó bí àwa oríṣi mẹ́rin tá a jọ pàdé níbí lénìí báwo la ṣe fẹ́ jọ ní àjọṣepọ̀ ó ṣe pàtàkì ẹ jọ̀ọ́ ẹ̀bẹ̀ tèmi nìyẹn ẹ ṣeun olótù. Ẹ ṣeun o ẹ ṣeun mo dúpẹ́. How do you know dog peace when you never had a dog? Ó di gbogbo ẹ̀ náà ló ẹ dákun ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yin lẹ́tùn jẹ́ ń pa gbogbo yẹn lẹ́nu. Bàbá bí iye òye fulẹ̀ ẹ fún wa ní tí a mọ̀ múrelé ní tòní. Ṣé ẹ ń gbọ́ mi báyìí? A ti ń gbọ́ yín. Ẹ máa ṣe olóòtú gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Professor Adébóyè ti sọ the only thing tínú mi ìbádùn sí ni pé ilẹ̀ mi tó wà ní gbọ̀ngàn kí n lè kọ́ kí n lè lọ rìtáyà sí gbọ̀ngàn. Bàbá tó wù nù. Ìkejì nǹkan tínú mi dùn sí gan ni pé programming ni ó wà extraordinarily important. Ó yàtọ̀ díẹ̀ sí nǹkan tá a ti ṣe tẹ́lẹ̀. I'm really happy pé mo gbọ́ láti ọ̀dọ̀ Lady Gbadebo. Of course láti ọ̀dọ̀ Ọ̀túnba Olúkọ̀yà àti meet lẹ́ẹ̀kan rí ṣùgbọ́n mi rò pé wọ́n rántí pẹ̀lú Bàbá Akíntóyè. And of course nǹkan tí everybody sọ inú mi dùn. All in all, summary ni pé scuttling of the election tí èmi ò gbọ́ tẹ́lẹ̀ rí títí di èní nǹkan ó máa mú inú mi dùn gan. Mo kàn turn camera mi off ni mo ti ń jó ń bíbà láti nǹkan. Ìjó yín yẹn gan la wà fẹ́ rí. Scuttling that election inú mi máa dùn. Ọlọ́dẹ àṣeṣe Odùwà á gbà fún wa. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun adúpẹ́. Màmá wa àlejò wa pàtàkì ní ọjọ́ òní Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yà obìnrin méje bẹ́ẹ̀mi tí máa pè wọ́n nù n ò sì parọ́ obìnrin méje ni wọ́n. Ẹ dákun ẹ fún wa ní nǹkan tẹ́ fẹ́ ká rí dìmú ní tòní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti sọ ṣùgbọ́n àrímúrelé ẹ fún wa. Àgbọ́ wọn o ẹ dákun ẹ túra yín lẹ̀.
wọ́n ní mo ti gbọ́ ọlọ́wọ́n á túbọ̀ máa pọ́n yín lé o àpọ́nlé alẹ́ ìdá ẹnu ọ̀nà mẹ́ta ni kíní yẹn bọ́ sí neighbor mi yẹn tó ní kọ́tù bá tú wa sílẹ̀ ṣé ẹ̀ ń gbọ́ mi à ń gbọ́. neighbor mi tó ní kọ́tù bá tú wa sílẹ̀ àjọba kásìkò láti tú yín sílẹ̀ aláàjì àtú yín sílẹ̀ ó kù díẹ̀ àti fẹ́ẹ̀ dé bíríìjì yẹn sìn. wọ́n ní àti fẹ́ẹ̀ débi pé yes. àti fẹ́ẹ̀ dé bẹ̀. Number two àwọn uncle kan sọ pé ìgbà wo ni ẹni wa máa kọ̀ tí gbogbo wa máa lè lọ́kọ́ kẹ́rí. ẹ jẹ́ kí n tún mute àwọn èèyàn yìí. ok ma ẹ̀yin náà ẹ wà túra yín lẹ̀ torí gbogbo èèyàn ni mo mute. ẹnjíníà tó ní òṣìṣẹ́ rẹ bí mo ṣiṣẹ́ rẹ ọlọ́run mi jẹ́wọ́ ní òṣìṣẹ́ oníṣẹ́ o. ok ṣé tí ń gbọ́ mi sìn. a ti ń gbọ́ yín a ti ń gbọ́ yín. second kìíní nígbà ni gbogbo a máa papọ̀ sójú kan náà ṣé rí àní láti pọ̀ púpọ̀ ṣé rí máa ń sọ kìíní kan fáwọn nígbà táwọn Awólọ́wọ̀ ń lọ sí Lancaster House èèyàn mélòó ló mọ̀ ẹ̀ pé wọ́n ń lọ wọn ò mọ̀ náà but ìgbà tí Yorùbá ìgbà tí Nàìjíríà délẹ̀ tí independence délẹ̀ kò sẹ́ni tó sá lọ everybody gbà inú wa dùn á celebrate even though òfegè náà gbélé wa lọ́wọ́ but àti ẹ̀ ṣe inú wa sì dùn àmọ́ gbà yẹn pé òfegè náà gbé láwọn bàbá wa lọ́wọ́ no problem so we don't need to be plenty èèyàn márùn-ún àwọn ẹbí 5 boys or 8 boys ló dá Japan nílẹ̀ tán náà máa gba freedom from China and they did it. Japan is now competing with China if it is not even better ebi quality wọn better so ẹ má worry pé kí gbogbo Yorùbá nígbà Yorùbás are too educated believe tèmi ni ẹ kí gbogbo akọrí síbi kan náà ọ̀tá bá rí nǹkan tó kú wa àtò sẹ́yìn ẹ̀ ìyẹn number 2 then number 3 I want to assure everybody àtẹni tó wà ní ẹgbẹ́ APC XYZ TYD kíní kan ṣẹ́rí at the end of the day we are all going to work together. Once Yoruba nation ló wà lọ́kàn wa, gbogbo ara máa ṣiṣẹ́ pọ̀. A nation is not a structure of a nation is not run by one person or one group. So group kan lè lẹ́nu jù kan lọ depending at different times o wípé èyí tó bá fẹ́ jagun sí èyí tó lè jagun ló máa ṣe kí but gbogbo wa la máa ṣiṣẹ́ pọ̀ ẹ lọ fọkàn balẹ̀ kò sí wàhálà everybody is going to contribute to Yoruba nation. Àfi tí ò bá ń ṣe Yoruba nation ló wà lọ́kàn yín. Tí ò bá dẹ̀ sí ń bẹ̀ tá a bá rí mo ti sọ a máa ṣìwé ìrántí orúkọ yẹn máa wà nínú ìwé ìrántí kò wọ́n ní rí nǹkan ṣe lọ́dọ̀ wa mọ́ pọ̀tì agbọ́rọ̀ Ọlọ́run àní nígbò láti orúkọ tó máa wà ń bẹ̀ ò ní pọ̀ díẹ̀ máa wà ń bẹ̀ o kò ní pọ̀ kò dẹ̀ ní orúkọ lágbọ́rọ̀ Ọlọ́run gbogbo àwọn tá a wà ń bí lálẹ́ orúkọ wa ò ní wọnú ìwé yẹn and we will all work together for Yoruba nation. That's my last word. Ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà, kò sí ewu. Ẹ ṣeun. February yẹn will coast home to victory. February 2023 yẹn will be coasting home to victory. Pé mi ò ṣe torí pé mo kéré. We waited 22 years. We have waited 22 years. Tá a bá dúró a few months more, kò ṣe wá ní nǹkan kan. Ẹ ṣeun mà, mo dúpẹ́. Pé mi ò ṣe torí mo kéré. Ẹ sọ pé sọ̀rọ̀ ẹ dé o Mr. Àtẹwọ́lógún. Ẹ jẹ́ mi mo jókòó mi. Kò sẹ́ni tó kéré o. Ṣé ẹ fẹ́ béèrè ọ̀rọ̀ ni àbẹ́ fẹ́ sọ̀rọ̀ ẹ sọ ń tẹ̀sán. Ó kàn ní kí yín ni ó tàn dá sí. Ẹ ṣé o a dúpẹ́ o. Àwa náà kí yín o. Àwa náà kí yín o. Wọ́n fẹ́ kí Ọ̀túnba mọ̀ pé àkókò àrà. A fẹ́ gbọ́rọ̀ lọ́dọ̀ ọmọ kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́ Àtẹwọ́lógún yẹn ni. Ta lẹni náà? Kò gbọ́ Yorùbá àbí ìfẹ́ gbọ́ Yorùbá tó bá gbọ́ Yorùbá á máa ṣírí mi. Ọmọ tó bá yín wọ kọ́lọ̀ aṣọ kan náà yẹn. Bẹ́ẹ̀ni, ìgbọ́ Yorùbá tó bá lọ gbọ́ Yorùbá ti máa ń sọ nǹkan bí kan á gbọ́. Òun ló dá sọ fún bàbá rẹ̀. Ẹ ṣeun mo dúpẹ́ púpọ̀ ẹ̀yin èèyàn wa tí ẹ bá wojú aago ẹ rí wípé aago 3 ó kọjá bí ìṣẹ́jú 6 lábẹ́ aago 6 ó ti fẹ́ lù
èyí ò ní pé a ti lo wákàtí mẹ́ta ohun tí àgbẹ̀ ń ṣe lóko ó kọjá èyí tó fẹ́ jíṣu ẹgbẹ́ rẹ̀ wà àgbẹ̀ ń wá ìtànná kiri inú oko ni a sì rí ní àṣẹ Ọlọ́run tó mo wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tí a tún jọ ṣe ètò tòní kó tó di pé n ó máa dárúkọ gbogbo ẹ̀yin ọlọ́pẹ́ pátá mo tún rán yín létí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ máa ń ràn wá lọ́wọ́ lórí Yorùbá Gbòde ẹ má gbàgbé kó má jẹ́ ẹ máa jó lọ mò ń wẹ̀yìn rẹ ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni a fi ń dára lórí ètò yìí tó fi ń júṣe ó sì kéré ni ò jẹ́ ń fún ọ là ń pè ní àgbà ahun ẹ máa tún ràn wá lọ́wọ́ owó ìmọ̀ràn àtìlẹ́yìn ní ọ̀kan òjọ̀kan gbogbo rẹ̀ la nílò kí Yorùbá Gbòde kó lè bá a dé ibi tí ẹ fẹ́ kó dé ní àṣẹ Ọlọ́run tó àwọn ẹ̀gbọ́n mi ọ̀gá mi mo dúpẹ́ lọ́wọ́ wọn jagun Oòduà wọ́n ní ká má bẹ̀rù wọ́n ní ká má ṣojo wọ́n ní dídùn ní ọsàn yóò so ojúlówó ni wọ́n ń gbà tí wọ́n ń kọ̀wé ní gbogbo ìgbà àwọn ò bẹ̀rù bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n ń fa kò mú òkun yọ a máa rí yín bá àní bálẹ̀lẹ̀ Oòduà jagun Oòduà ni yín ẹ̀rí ogun náà jà àjọdélé ìlérí láṣẹ Olúwa mo dúpẹ́ lọ́wọ́ amòfin Ayọ̀ Tọ́tìn gbogbo ìgbà ni a máa ń pè wọ́n mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòye bẹ̀rẹ̀ látòrí alàgbà Oyètúndé Bánkọ́lé Thomas bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi bàbá Adébóyè Professor Adéníran Adébóyè mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn ojú òní yín tí ẹ ní tẹ́ ẹ ní ṣòwò fún ọmọ ẹlòmíì jẹ a máa rí yín bá a máa rí yín pọ̀n láṣẹ Olúwa mo dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Ọ̀túnba Olúkọ̀yà wọ́n ti sọ fún wa wọ́n ní àfọkànbalẹ̀ wọ́n ní ikú ń dẹ dẹ̀dẹ̀rẹ̀ ní dẹ̀dẹ̀rẹ̀ náà ń dẹkú wọ́n ní ẹnu ẹ̀ lájọ wà ṣùgbọ́n wọ́n wá sọ fún wa wọ́n ní ká má gbàgbé ká má bẹ̀rù wọ́n ní ọdẹ àti olè wọ́n wọ̀ ya àjà orúkọ ní ó ṣohun làjà ìyà níjọmọ olè bó bá di ọjọ́ ọ̀la káwa má gbàgbé ká máa sọ wípé ọdẹ ni wá ohun tó jẹ́ tiwa la fẹ́ mójútó n ló fi yẹ ká yege Ọ̀túnba mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ojú òní yín tí ẹ ní tẹ́ ẹ ní ṣòwò fún ọmọ ẹlòmíì jẹ orúkọ yín ò ní gbàgbé o àní lè gbàgbé orúkọ yín láéláé nínú ìtàn Yorùbá láṣẹ Olúwa bó bá ti ń dé ní tuntun tó yẹ ká mọ̀ tó yẹ ká múra sí ẹ fi tó wa létí ní iléeṣẹ́ Yorùbá Gbòde ẹ̀gbọ́n mi senior mi bàbá bí Oyè Fulẹ̀ ní gbogbo ìgbà náà ni a máa ń yá ọpọlọ yín lò mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín dókítà ọlọ́pọlọ tó ti ọpọlọ ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa yòókù tí mi ò lè dárúkọ ẹ̀yin ní igi lẹ́yìn ọgbà mi lórí ètò Yorùbá Gbòde ọpẹ́lọpẹ́ irú yín tó jẹ́ kí irú wo lè máa sọ bíi ti kúlú sọ láṣẹ Ọlọ́run àwa ni a wà lọ́jọ́ mẹ́jọ ẹ̀yin náà ni wọ́n bá ẹ dákun gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Gbòde ní gbogbo ọjọ́ ìsinmi tí èmi kìíní ìbá wà nílé alààyè a máa mú ètò wá tó bá wá ṣẹlẹ̀ wípé ẹ rí kìíní tí ìwé ìpè tí a máa ń fi ránṣẹ́ sí yín torí ìgbà míì kò sí bí a ṣe lè ṣe kí orí ó mọ́ mì ìgbà míì tí ẹ bá rí wa tí ẹ bá gbúrò wa kì í ṣe pé kò sí Yorùbá Gbòde látọdún mẹ́ta nọ́mbà kan náà tá à ń lò òun náà ni a máa lò òun náà ni ká ẹ fi wọlé ní dédé àsìkò náà ìyàwó Lady Dúpẹ́ Àjàyí Gbádébọ̀ ajàǹfààní ọgbọ́n òye sùúrù àti làákàyè yìí ẹ dákun ẹ má fi wá sílẹ̀ lórí ètò yìí kò jẹ́ bí ó ṣe jẹ́ kò jẹ́ bí ó ṣe ní òun ó jẹ́ Ṣọlá Yusuf ni orúkọ mi obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pani ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ kárìn lóòpọn ẹni mọ̀ ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí á jẹ̀jẹ̀rún bí iṣu mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o Egbinọlá Adékúnbí àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà èrè ní mògùn ará alágbẹ̀dẹ ibi tó bá wà ilẹ̀ rẹ̀ ni ẹ dákun ẹ̀yin òbí tí ẹ fẹ́ fi orúkọ ọmọ yín sílẹ̀ kò
kò sí ní tó yọdẹ bí kó pẹran wálé, kò sí àǹfààní inú kábíyèsí tí ò lólórí. Àfiwé eléyìí dàbí ọmọ Yorùbá tí ò lè sọ Yorùbá. Ẹ fi àwọn ọmọ yín ránṣẹ́ sílé ẹ̀kọ́ Yorùbá. A ti parí summer school, àwọn ọmọ wa ń sọ Yorùbá. Ẹ fi àwọn ọmọ yín ránṣẹ́, session míì máa bẹ̀rẹ̀ ní September 17, èkejì October 12. Owó táṣọ́rẹ́ ni. Tá a bá rí ẹni tí ṣẹ́ńgì ṣe dààmú, ẹ̀kọ́ ọ̀fẹ́ ń bẹ. Ẹ má sọ pé nítorí pé kò sówó ni ọmọ yín ò ní lè sọ Yorùbá. Ẹ lè pàdé wa lórí Zoom, kódà bí ọmọ yín daṣọ bora yóò mọ̀ kọ́ Yorùbá nínú ilé. Ṣọlá Yusuf ni orúkọ mi, Ìrènímògùn ọmọ Àwísẹ̀. Títí di ọjọ́ mẹ́jọ, ẹ̀yin ni tèmi, èmi ni tiyín. Mo dúpẹ́ pẹ́ òkun o. Ire o.